So then secondly ni pe o so gbogbo to so bi kan pe won da fa kan ni po mi ke to ma je otun ba pe won ti pe o si kere pe omo ke kan to ma je ko si nbo won da fa kan ni gbogbo du ari gidi ko si baba la to la bi baba la ko si ari gidi o ko si baba la o la gidi ko si baba la ko ari gidi o so won wa die fine sir o emi o mo o ko so ni to ba dile baba la wo to dile baba la wo la ari gidi ko da ko so be fun mi ni gbogbo du ari gidi we are popular place popular area too popular area ni ari gidi agbaluku awon agbaluku e gan ni confirm yoruba yes sir ibe ni ti bi josha ti wa agbaluku agbaluku larigidi yes ololo agbaraga another area oni oni ayase oja ayase oja ibe ni area abi ti ga ni tawon ga ni lawon ti wa
sílẹ̀ kankan tó máa lọ wẹ̀ kò sí nǹkan lórí èpè yẹn. Wúbà mi sá. Kò sí nǹkan lórí èpè yẹn. Yóò sí nǹkan lórí èpè yẹn. Àfọ̀ṣẹ́ ńláńlá ló gbé jáde sá. Ìdí tí ò sí nǹkan lórí èpè yẹn ni pé ẹni tó bá ṣépè tó bàṣẹ lórí òótọ́. Ìṣòro ló máa jẹ́ fún un. Sẹ́kọ́ndì nǹkan tó ń pè ní kọ̀ǹfàmù èpè kì í ṣe nǹkan tí à ń fojú rí. Kì í ṣe nǹkan tí à ń fojú rí sá. Tàláyé tàláyé ìrìn tí à ń fojú rí. Kọ̀ǹfàmù èpè wà tá a bá ṣe fún yàn. A máa ṣe pọ̀ ní ẹnìgbẹ́ ilé àwọn ìbúdọ̀ mọ̀ pé àgànà ṣe pè yẹn because tá a bá ṣe pè tẹ̀gbọ́n tá a bá ṣe pè yẹn ìlérí pé máa dáhùn. So wọ́n dẹ̀ lájà tó bá kà ó ti dópin ìrìnàjò nìyẹn. Nígbà tó wá ṣe pè fún ọ tó pé ẹ̀dá ìjà ẹsẹ̀kẹsẹ̀ dẹ́mílé ẹ̀ nìyẹn máa ní problem. So owó gbogbo ṣe pè yẹn kọ̀rọ̀ ni ògbúrọ̀ ṣe kọ̀ọ̀kan. So gbogbo ìtọ́kàn ṣe yẹn tíátà lásán ni tẹ́rù bá gbó. Ṣé rí ìyẹn tiẹ̀ ẹ máa wo tó máa gbẹ̀yìn ayé ẹ̀. Èdè èdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Kọ́ ẹ̀rọ tó bá ti di púpà níjọ́ kan gàdé ó pe gbogbo àwọn leaders wọn ó bá ní kí ọbẹ̀ kó bùra wá. Wọ́n wá gbé ìbúra mọ́lẹ̀ tó fi ń búra ní house wọn gbé wá. Wọ́n wá fi búra fún gbogbo wọn. Gàdé náà cause gàdé ò búra fún wa rí. Gàdé wá búra níjọ́ yẹn náà. Ìdájí tujọ́ kejì gàdé gbalẹ̀ wọ̀ bọ́yọ̀ lọ́ka mọ́lẹ̀ ó lò fún ibùra ti tòun. Ó fẹ́ rí ibùra kẹ. Títí ẹ̀ ó dẹ̀ búra fún àwọn tó kù. Mo mọ n sọ pé mo mọ challenge wọn tó bá ní ọgbọ́n pa o. Mo nẹ́fidẹ́sì lọ́wọ́ wa o. Ayé ìburú sá. Olóko burú yẹ nọmba wọ́n ni. Ìdágún ẹ̀ ló wà dágún ẹ̀ ló náà wà dípò náà wà ń gbé pèsè pè. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀ náà ẹ̀wọ̀ bó ṣe rí. In fact o tẹ̀tún yà á lẹ́nu nu story yẹn wọ́n tẹ̀tún sọ̀rọ̀ Ọbásanjọ́ náà bí iṣẹ́yìn àtàbásọjọ́ ni wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ bàbá o lọ́wọ́ púpọ̀ ṣé lóòótọ́ láàrin òun àti olóògbé MK Abiola Dàrò àti pé ṣé lóòótọ́ ni pé wọ́n parí ìjà kí wọ́n tó kú ó ní ara àwọn tí kò fẹ́ kẹ́ni wá kò nílẹ̀ Yorùbá ló wà lẹ́yìn ọ̀rọ̀ náà mo wà lọ́dọ̀ bàbá o lọ́wọ́ lọ́jọ́ Tábíọ́lá wá bẹ̀bẹ̀ wọ́n ti parí rẹ̀ bí kò bá rí bẹ́ẹ̀ ṣèbí àwa ọmọlẹ́yìn awolowo ni a gbé ọ̀rọ̀ ìdìbò June 12 lórí jù mo kìlọ̀ Fábíọ́lá pé kó má ṣe fi kí n gbèsè igbákejì nígbà yẹn pé yóò dalẹ̀ lẹ́yìn tí wọ́n dalẹ̀ rẹ̀ ló sọ fún èmi àti Lanu Aja pé a sì kìlọ̀ fún òun o tó sì ń sunkún lọ́jọ́ náà kí ni ẹ lè sọ nípa òkè wọ́n gbé ọ̀rọ̀ Ọbásanjọ́ lọ́wọ́ wọn wọ́n ní ǹjẹ́ tiẹ̀ pé àwọn ọmọ yín wọ́n wo Ọbásanjọ́ ń sìn wọ́n ní ẹ̀yìn àti olóyè Olúṣègùn Ọbásanjọ́ ti súnmọ́ ara yín púpọ̀ jù lásìkò yìí kí ló fà á àti pé láàrin òun àti Gani Adams kò gún ṣé kí ni ẹ ṣe sí èmi pẹ̀lú Ọbásanjọ́ kò sọ̀rẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá báyìí nítorí ibi tí a ń lọ ọ̀rọ̀ àtúntò lòun náà ń lọ ní ti òun àti Gani Adams àti yanjú ẹ má jẹ́ káwọn ọ̀tá Yorùbá rí àárín wa sá kí lè rí ìsìnkú bàbá yìí sọ. Lórí ọ̀rọ̀ àwọn àti Ọbásanjọ́ ọ̀rọ̀ àárín ara wọn ni a lè dá sí i tó nǹkan tó máa ń dùn mí jù ni pé ṣe rí tí àwọn ará bíi tán bá tá àǹtá wà ní position láti correct mistake wọn tẹ bá ń bá wọn sọ ọ ò kì í gbọ́ ṣe bí ńgbà tó bá ń jọ ìwà ní power for good 8 years. And plus 6 years tí Jonathan lò àbílẹ̀pọ̀ ọ̀nà ọ̀bá náà ló ṣì wà ń bẹ̀. Ṣé bá ń sọ fún ẹgbẹ́ kan restructure Nàìjíríà? Nǹkan tí bàbá ń sọ ni pé kí ló ń jẹ́ restructure ni?
restructuring. Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀gá o. Kókó sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Wọ́n wá kúrò bẹ́ẹ̀ tán sì, wọ́n ṣe wọ́n sọ pé ó yẹ kán sọ sọ Nàìjíríà. Ẹnu wo kàn gbá láti máa bú àgbàlagbà nítorí Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìpò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọlúàbí. Wọn ò fi sí àwọn ọmọ kékèké ká máa bú àgbàlagbà. A dẹ̀ lè bú wọn náà. Ṣùgbọ́n wọ́n ṣe mistake. Ó dẹ̀ máa ń wú ó dẹ̀ yẹ kí àwọn tó tún wà nípò fọ̀ náà tó ó yẹ káwọn náà tún lè correct ara wọn. Kán wo mistake táwọn àwọn tó wà wá kù ṣe. Tó ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni kán fi correct ara wọn. Ṣé rí Bishop Tinubu president 2023 or whoever 2023 kọ́ ni issue. Ẹ̀bẹ̀ tá à ń bẹ lọ́run bàfọ́ náà bá sọ wípé ìdìbò máa wà. 2023. Gẹ́gẹ́ bí Àbádé Bóyá ṣe sọ láìpẹ́. Ọlọ́run fi ọmọ Yorùbá tóòtọ́ tápẹ́ ìbàdàn mọ̀ àjẹpẹ́ kọ́ náà fi ọmọ Yorùbá tó kọ́ ṣe president. Àmì àṣẹ sà. Tá ń bá ọ̀pọ̀lọpọ̀ máa lè Yorùbá ló pọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni sà. Tẹ́pẹ́ tá ń bá bọ́ sípò pẹ́ẹ̀ntì a máa tún regret mú a máa tún pèsè Buhari. Mo mọ̀ ìyẹn gan bà mí lẹ́rù lọ́tọ̀. Àtún pèsè Buhari ju gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ lọ. Yẹ̀sà sọ Buhari tẹ̀ tún dáa. Mo ti sọ fún yàn kan láìpẹ́. Mo sọ fún yàn kan láìpẹ́. So ọmọlúàbí Yorùbá là ń fẹ́. Ìṣe just Yorùbá. Just anyhow Yorùbá. Bẹ́ẹ̀ni. Ìṣe socialite. Bó tẹ̀ jẹ́ socialite tó bá jẹ́ ọmọ Yorùbá gan, ó ṣì dà. Tó jẹ́ confam ti pikọ ọmọ Yorùbá pẹ̀sì. O ga o. Tí o kì í ṣe pé àwọn tó pé Fulani ló train wọn. Àbí afdon ìpè ni wọn. Afibu afẹn Yorùbá ni wọn. Ìyẹn kọ́ là ń sọ. Tó bá débẹ̀ tán bá dàbí jàdọ̀ sí náà máa sọ pé I'm not for Yorùbá. I'm for Nigeria. I'm not for Yorùbá tí bàbá sọ́jọ́ kìíní àná nígbà táwọn olùyọ́ ọba Sinoko State ọlọ́ba tó ní kó báwọn ṣe ọ̀nà ọ̀tà. Bẹ́ẹ̀ ọ̀nà ọ̀tà yẹn ti di ọ̀la. Lọ sí ẹ̀gbá lọ sí Sango. Àwọn èèyàn sunkún báyìí lórí ọ̀nà ọ̀tà sà. Mi tiẹ̀ mọ tí bàbá máa ń gbà tán máa lọ sí fáwọn tó àlọ́ta lọ tán máa ń gbà. Ló dẹ̀ kan sọ ọ̀nà tó lọ sí bọ́dà yẹn dá ọ̀nà minas yẹn kan sọ di express lọ sí di ìrókò. Because tó bá yín sọ̀rọ̀ sí Buhari president Buhari ló fẹ́ ṣe ọ̀nà kasina lọ sí Maradi ní Niger. Gbogbo ẹ̀rọ tí ó sẹ pé tí ó sì tí ó tẹ́ pé tẹ bá ń lọ gan tẹ bá máa lọ gan ẹ lè ka èèyàn tẹ máa kàn láti fún for that 200 mile ẹ lè ka èèyàn tẹ máa parí lọ́nà. Bọ̀ mi rí mi mọ problem àwọn èèyàn wa. Ṣé bí ọmọ Satanas ẹni tó lọ consult almost 200 miles of training from Kano to Maduro to Niger. Èmi ò lọ sí South East nípa Maso South West. All because ẹ̀yin wá political power. Ẹ̀dẹ̀ bí pàmí bí ló máa fi ń power yẹn. Ìrọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ọmọ àyè ló pọ̀ jù nù wọn. So multiple ethnicity kìíní ló ń fa problem. Multiple ethnicity principle. Principle ló ń fa problem. So àwọn tó ń pè fún instructioning wọ́n right but ọ̀nà instructioning tí ó ti late. Ìyìn tó dájú ní pé kó ká jókòó ká pèrè àwọn ká jókòó kó ká kú lọ́nu ẹ̀. Because as I'm concerned mi ò bá bú Buhari o torí Buhari try. Kí ló fi try ni wípé ó là wà lójú. Ó là wà lójú kedere. Bẹ́ẹ̀ni agenda tí Buhari tó fi ọdún mi mẹ́rin mẹ́fà tó fi script lójijì tó là mọ́ lójijì Hausa ti ní agenda yẹn. For the past 50 years. Jesu. Wọ́n ti ní àjẹ́ńdà yẹn. Káì. Wọ́n ti wọ́n á ẹsíkìtì ẹ̀ díẹ̀. But Buhari bí ní ìsọjà máa. Ó kàn lámọ́lẹ̀ ní gbàm. Lójijì. Ẹ máa kú lẹ máa kú o. Bíbí tá à ń lọ lánàá. Mótìfà àwọn ọmọ Fulani pàfẹ́ tó kó fàdé wọ Nàìjíríà. Ṣé ẹ̀rí pé ó ràn wá lọ́wọ́. Ó ga o. So ìjà táwa fẹ́. Adánilóró fagbára kọ́ ni. Ìṣẹ̀ táwa máa kú díẹ̀. Ká kú kú wọ́sàn fọ̀rọ̀. Tábà ní kú yẹn sì káìtì a máa di ẹrú wa. Ká máa di ẹrú wa sí pé ọgbọ́n la fẹ́ dá sí o. Kí la fẹ́ ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí o. Ìyẹn ni ó lé kí ojú everybody là. Yín sì pé ó dà pé Fulani ò tẹ̀kẹ̀ yín sì pẹ̀lú wa o. Ẹ máa wo the problem ni pé ń sìn ni pé ọwa tó fẹ́ pé àti ní nǹkan kankan yìí sí pé àwa ta ní àwa àtàwọn fáìtì fún Yorùbá something tabala àti achieve anything. Kò ní alẹ́ everyday every month ni wọ́n ń kó Fulani wọ south west south generally. Mind the order ní pé 2023 Fulani padà máa ń tún emerge as a president. Tábà ti make any report. Ọmọ ọ̀dà kọ́bẹ̀sì ní káwọn ọmọ ni. Àwọn ìbílẹ̀ ti sí ọ̀dẹ̀ ti sọ́ gbogbo tẹ̀rí wa. Ibi ta tó wá wọ̀ sí ta tó wá kálẹ̀ sí ẹlẹ́mì kò tún ní sí nínú wa a tún fi kí sí ibi ibì kan a ní ti fún Niger tó ń ti omi bá dé a ní just take key for that place. Yes. Open the door and pour the water inside the kitchen.
So one more go called up everything, go boom in your every no more. So but I say, I want to add the motor to one police, and I'm gonna walk with you. Move come out, bummy. Tori yo ba ni le Latin Cash Road ben sir te ba kuro ni service le le pada po mi mo wa tan wo ma le nigba ta ba kiya to je RRT whatever kini fulani melo ni ba kiya ni gbabon lowo e awon to de je tell to je kidnapper e gbabon lowo won e fish won out awon omo wa ta wa fi se security ladugbo awon bo popopo tan fe yin yo country tan se gbe tabi pe atun manage that we defend our that we defend the ilu agbegbe community e tun wa gba lowo won e tun da pada fun won ah rest ke ja se consistent momo kan lo woro e de ni ene ba cartridge la po omo ni ohun gbagbe ni security lo owo lo tin se security ni waju palace to wa waju palace omo de mu inde be e de confirm to pe security lo omo ye e gba bon ye e tun gbowo e tun gbowo eh this is bon ye eh this anything eh se wa tun so pa adupe pe kan da security pa kan ma fe secure adupe eh wa ronu pejo ti wa la ba ti e de ti da any external aggressors ba ti in fit the community ye se ni ko kon la mo de ma fi defend ara won eh wa gba gbogbo everything won popo ta e disarm won eh fogbon sise awon flan to de rin ka ki ton gun machine ka kiri most ti won lo ni bon ninu machine won ye eh mu won eh shots won e take any kini te ba tun wa mo ta ba ti pe npe ko pe ba ti pe ati ra command ba pe lati police command mi le ma fi won le aya to pass community yen again automatic terrorize mi e ti mo te do ba le ruju ni pe awon bi kan igberiko si bi kan re won pa kan bo shua lo pa kan le take igberiko kan okada won na ni ni oni je meta won fe se lowo ro igbon on that bridge ifakomo woro no kan di pe loru da la 100 won de kura won jo won sa ku ba na ba de ni ti kini la mo to je local secretary to wa lo won ba pe mi pe oga awon ba ni kan ba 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 e le won ti fi ti fi e ma kan di group e be lo po ba olo fun ni no to rise lati joko sibe lati sibe space e ma te ba do si bi je pe ibe ogo ni the main ona to wonu woro wo da community to other community te wa te ko te kan de gba be mo de fi sibe e de ma ko kada jo ma la ma da na e le won won tun wa be jo tun pa jo keji abe tun le we gain na beta ma won pe te pa pa re pe a ma ba yin ja mo fi wa sibe mo bo se nse kakere fi we ni awon to wa je union wa awon gan tun wa da ogun tun awon gan tun awon gan tun wa ni problem nse na tun ma be awon mo la pe kan ko awon eyan won wa kan le ra machine kan po so kan le ma gba owo ticket gba gbo e lowo won so awon wa tun wa lo ba won se ki ton finance won wa la machine fun won so e kan ri pe ni gbogbo area kan te ma mo lokada bi 100 o de pe yo ba le je bi 10 je pa won tapa ma je bi 20 awon to ku fly na ma je fly ni ni je na ma je oju won de ti jansin na awon na awon yen na nsin won tin ba won ja fun park as chama won ti ba won ja sinsin awon na fe di oba awon na fe je chama awon je chama lo nlu won tin je won tin fun executive won tin fun sinu branch to to ma ti fun sibe won la won sise di won le fe pa won le fe gbowo lowo won so e so fun mi jo to ba di pon ba bi ba wa strike obo won la fe da si tori akan won so ni to ma ma so so bo wa lo pc opc opc o melo ni opc la ni awon ara ilu melo ni opc gan na awon to n wole awon fulani to n wole nsin gan si atẹti ka moto igba kan lo ka won kan ni se gbọkọda ni okay ilu ti military camp to mẹtun wa yen ti o jina si ilu to wa londo yen mo ti gba gboruko lu yen sin ti o jina si o di aye yen won ka won ton po won kan ri trailer won ni won ko won won ni lati da won pada atawon ilu kan boya lekiti na laipe na won tun ko awon kan na efodo lodo endo enjoyment time na sin ti trailer awon pe de da trailer won kan ri won nu trailer won ma ko eran okan ko nkan si won wa ko awon wa sapamo seyin eru lo ma po to 100 kini le so nipa yoruba ati nipa igberiko wa iyen ni mo fi so wi pe se pe that's a problem problem ta ba ni ko si pe antan la wa ni that's a big problem nigba tan ti to ko wa gbogbo forest wa tan won tun wa kun owo nu arin ilu pe so awon ta wa nugo ta ba te na fe a fe gbowo won attack wa ta ba la fe sa ko nlu ta wa ma sa wo nu gbo won ti ambush de wa ninu gbo so from there wa take over
awon ba ton wa se won awon re na nsin yo target won nsin awon ba na ko ma ko be sin pa o ton ba le tin pa awon ba ton ba ta ma install na do bo to ba ti ma je yoruba ko ni je full blooded yoruba person o de post question la taking pata abuja ko to pa ma ni ki won official oba olorun ma ye ka bo siru wahala be ni le yoruba ko si gba ti wa le oni wa ye ko na fun anisegun na ma be lohun fun reasons ni yen te pe mo se afraid awon ayin journalist tori ngba ti mo ri wi pe agbudo so oro so because mo ri poporo pata apira ni freedom fighters yes sir arin wa go do arin wa o understanding your comprehensive o ko wa ko te ku te so understanding kokona ni wa and then try every day ko ye understanding le wa poko si but ta ba so be se so because o to te so ni last year ensin o liberate a lot of people igba ta won o to yen bere si ni fara won to bere si ni jeyo won ni ah my dear so awon bere si ni gboriyin fo abi ise ta ta ko la se pe awon won be ruin shit wa nle yoruba so ta ba so ensin te ba so ni die die ensin ba o le fe munodoko ba la fe motito la se ola la se to igba to ba ba wa la se nge fun won die die pe ko si repo laarin wa ko si repo il est pas tout de si kedere opolopo awon alatenuje ni won o je ki repo yen wa e wa awon ta tun ro pon to fe help wa ti won je odua nation opolopo awon ti won infiltrate group yen state agent ni won can you imagine won tun gbabode won tun gbabode nigba ta arrest Sunday Igbowo ta ta wa lowo abo ninu won lowo nbe inu won won mo npa inu won wa ninu ile pe Sunday Igbowo ton je ton jo mu ton de fun ogbo ni ton de fun ogbo ton de fun awon SDSS ni details day to day details e ruba mi o den e tun wa wo nsin awon ton tun na awon je blogger si wa ton na fight for validation na awi koko dara keke lady ke jabete whatever gbo won won fun renu johnson kino de fa gbo ja pe won ko je won ko je ati ko iki won ko je won ko je ninu struggle wo kin ba ja fun yan ko je en to ba ko je owo mi ni en je ko do we mo ara to gbudo ri pe en bara yin ja tori owo en te ba ri po da po ti ko wo je o ti de le lori ti eni ye e sale e tun melo e tun pick elomi ogbon agba iku la kansa ko si ogbon eni ko se to worst okay kan te ni pe ra okay I drink smoke up iko pa kini story kan on la wi koko victoria ni gbowo ni faket kan gbowo ni gangan o se gbe okay o gbowo ka ta adi ko ti mi o lo gbowo ka ta ki ko ka adi pe okay a wi koko gbowo bo sibe sibe a ni da ti attack a ni da ti baja oun na si ni awon ipa to na ko ninu struggle benza fide la ma fi sile ko ma fight spin area yen lo benza area mi to ti le gbowo la ma block ta ni je ko rowo mi gba e to wa lowo e na ti ni nkan to ma ko gba ko gba o ti dele ni tene ko je ko ma mu lo because we are talking of the social of Nigeria ile yoruba gan fun re ga gbudo the social le yoruba fun re e gbudo the social ra wa fun ra wa of course psychologically morally ethically ara social yen ni gbo awon ba wa yen wa la won loselu wa yi wa because nigba ta ko fe bere security kini outfit yi mo force pe mo wa na group to e pon ton draft mo fun awon governor southwest governor on de pe wa lo defend e lakure akeredolu ni ni o je governor southwest awon governor governor bi chairman southwest forum sorry governor and they defend e mo re ni fort koko nigba ton ma pada ma ndo fe fun yan ton ma yan kini un peu fun politician politician ara won nigba tan de ma be si ni recruit won na recruit politician ko si o pise yo kan na tan recruit o ga o yen te ba mi lero o de ni plan ta draft le fun won pe ori a fe la wa right but o de yoruba la nso ben sir mo de bi pe e to ba ki se omo ale yoruba ben sir ko ye ko gbe oro wa ko gbe fota ben sir a je ka le bara soro ka le elétin lo to le yoruba be possible ki won na ko lo ni ko ko wa nipo ilola lati correct mistake yen a se gbudo so so belief ani pe ru forest na Fulani take over teni are the forest why ti e je ka ko awon opc wa pelu awon agbeko ya wa ka ko won sinu forest
taba ko sinu forest a mu te ba mark just 100,000 naira for each person ninu security 14 te mark owe fun won te de fun onile te de train won under 1 month or 3 weeks te train won e to ba mo si fish some farming to mo si animal farm whatever so e to ba mo si cow farming e ti ba ti train won beyen owo e na ma fi establish ara won va ni Venezuela so out of that money yes sir the million 30,000 nu e ko send the family ni 70,000 ba fi mo credit la ni 6 months ko te pe gbata gbodo te tin wu ni 93 months at ya first agbadu ati de ba ta first e you know le ma wa ra kini lowo won ne ba won ma ba market e a tun help economy state fun ara e so omo to se family in 3 months and don le te pada ma fun lowo e fun bi 200,000 naira and that 200,000 wa look wa gba leave o fe lo ra family won o lati bi 3 months o fe lo ra family won o wa de leton o wa dipo wa gara o wa connect of yawe pe my wife take one empower one of the very petty business yawo ni ba wi ko ni bu pe so bi to lo o lo lasan be ni sir deni le wu nkan kan bo other time to ku to na save 50 to ko 50 sapo we o ni nkan to na fe ra o to fe ja bi to na fe se pa so ra fi yan manage of course fi manage are so immediately 3 months or 2 months after o tun ni nkan to ba tun first again ogba elede laarin 6 months 1 year elede ati bi mo repete state going garowo en ga wa okay there will be food economy of course they friend dey but to dey pop ni won awon day awon weekly meeting ta ma se ta ma fi educate won ko ni stop a fun coordinate won ma coordinate won ti won ma mo mission won a ma monitor ta fun ninu go yen because lei ni aye gba o lowo dey what we call forest guard of course won most of anu go yen so from there if to ba pe o ti di pe won ti gba ko pe awon kan lati bi kan won ti fe di forest wa o ori nkan omo nura ran si na e lo wa lo face won so mo pe to ba pari pa e ba ma make attempt be kini e kije keta ton ni pe that's a counter order one stop wa mo pe be o se wo mo be ni that's another way that is secure forest wa ni yan for the forest economy of course Chester Basin ben, so I have defend all this security threat they are to help economy wa but e wa lo ko so awon ma mo tekun lorun nigba to pc ndo pc ta nje ta janjuru olopa lo fe do to fe lo ro pc ta to pc ko o pc ma ko gba loju ko to ni ko to dipo nkan te nu fe gba pc loju but ba ta di corporate pc loju pe a te wa se yen won olopa kan mu wa bi jindo ni ani ya under arrest are ma te lo ko so abi kon so olopa yen gan di isu omo so di egba o kiro lo lero o kiro lo lo mo tu mo nkan ta pelu pc yen michael kiro of course my g for my commissioner of police in Lekko lo mo nkan tan pe ni opc abon ti mu na kiro kiro ri ni ah o na ti mo ti o mo tun mo opc Chester Basin kama lo be yen sugbon o to opc di corporate opc ta nda ti mo na abuja o ti lo ngbowo o ti gba ogbe awon leader wa kan te pe te ba gburo papanta won sabota ni believe for ni pe won fa pa won da dede pa ni pe won ti je dodo abuja o we mi sogo sra mo won je dodo abuja won ti je di abuja won ti je de be ni won wa ran ti pe o ti ran ti bi tan tin bo mo won ran ti sta won se tori e se struggle mo so kon di kokan bo se pa kokan ma pa kokan ma kon ma pa ro kokan ma kan so katakatan fa won eyan to ku okun si ni so area bi ti a to ko fail ni bi oro ni security ni yen ka ni awon southwest governor ka ni ko won se nkan ta so ngba yen ni my brother ejo temi nsin at secure le ba ti gba bi nkan to nje security ni Yoruba land ati gba bi e bobo kilo sele kilo de to je pe awon eyin te mo pa ise yi te ti jiya te ti farajiya te mo fun ate do ise traditional security te je ma gbe proposal fun awon eyan ton de ma gbe yin lo gbe fun politician to be empower nkan to nkan to se won ni wipe akoko gagara ko fe kekere ko igbagbo won ni pe awon ara bi ti won ni aya ton logbon bayi ti won ba jaja lo ri owo o ton kan to security state awon na ma ni problem believe won ye believe won ye so mi ba won wi believe won ye the secondly won gba threat from Abuja
Political threats. Political threats. I must stop security 41 if Tamba Philip is chef for PC. To matter call to call announce am take me gba bayi. Belief ko gba won lotana leaders ni pe OPC ni o fe pe chef fun. E gbo kick against them. There's a kick. On ti gba ti Fayemi lo defend el Abuja. Won dey fun ni guideline awon fe ro OPC nbe. Tori won mo agbara to nbe. Awon mo pe awon ti won. Awon so won ni OPC ti ti o ti ni power. Tu vois, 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 big problem. So, tu vois, tu vois, tu vois, tu vois, tu vois, ka pera wa ka do para wa soro ka jiroro jiroro tori awon kan ma npe mi lati awon lati agba mi lati America London gbo wa ni awon in fact fun su meeting eni kan pere kan awon ma ma gbo mi bayi mi ro pe mo participate in su meeting won ri ele bi so a ni zoom meeting okay zoom meeting awon ka se zoom meeting Non, on va zoomer, on va zoomer. Qui comédie nous y couvre à deux tours à deux sous au jour au roi. C'est à mon bras, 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 c'est à mon c'est à mon bras, c'est à mon bras, c'est à mon bras, c'est à mon mo pe la ro ta ba don so ben sir within 5-10 minutes sabuja ma ri de ben ma o basic jet ni amo ben yo ben psychologically of course ben sir so most one wo kini appear physically o te do ni pe awon yoruba ah atenuje ara kini e lo ko ba sunday owo sunday je nkan te pe o je da kan te pe bu won se do lo to o ma bi pe gbe ni na lo to ni n to te do awon pa titi chief igbo mo fo wa to mo din lenu ni pe bi osu bi melo ko seyin before that July attack she Femi Fanikadi lo ma lo gba lo ma lo se balalejo assignment ni assignment ni won fun Femi Fanikadi lati Abuja Abuja lo lo Femi Fanikadi igba ti ko de ti wey PC wa yen o se lo wey PC ja assignment ni igba to wa do party le deliver assignment yi a ma gbe sinu party wa even the government proposal for minister igba to de de chief te en soro njo e mo se lo jajagbara lawon ilu kan inside the Ogun state mo se help won chief wa bu sekun pe ah ibon lo fe pa awon bebe owo olohun le mi awon wa ni Fanikadi wa ni ma wo ma sukun awa wa leyin e a ma duro ti eni o ti kan to ma se o ti wa leyin e bayi nsin won so kan tajo fa lai pe oro eyin ni te ba so pe tani sunday ni boru ni modeke be en soro emi e fi soro mi leyin ni eyin e mo pe 1 million ni mi nbe mo wa fori rombe yen mi ku sibe mo ti fori romeni ogun olohun de so fun pe bi tohun mu olohun ti debe ohun ti mo n fa mi ban kankan lo everybody mo de so ma olo selu awon kan be ton tin ran ti mi pe kan ba gbo eh le mi kan ba tun se mo ti tun le mi se fun ra mi olohun be ran ti awa mo ma ran engineer awa wa ole yen kan ba mi tun se pe up to 50 million mo ni mi ni die mo ti tun se fun ra mi mi ki se 419 but ara awon big man olo selu ina ni mo ti je awon no bodan mi bi mo se le lowo lowo mo de ti wa lowo lowo inu le farao no ti Thomas daba Nous les pharaons, non, tu traînes Moses. Mais Moses est d'abord en bête. On va pas en famille. On va faire au goût en famille. En famille, on va pépé. Aaron, le gars, son père, et mi brother, le nom. On n'a rien de l'eau. On n'a l'eau. Moses, il va pas dire. On va dire le ténor. On va sortir. On va dire. On va sortir. On va dire. Brother, Aaron, brother, ennemi. Moses, il est allé.
oju ogun la family e ti ran ni si pe wan bi awa family re lo npa stop we kabala won were farao wo lori buruku la eleyi ngba ti o de gba fure otutu nu oro ye mu nu pe o to ni abawon family la won people yi ni meanwhile auntie lo toju e dagba nu e farao auntie ohun se auntie save life e ohun na to pada save life auntie ngba ti farao taku dede pe yes o kuto ba jewo ba ni Moses aburo aburo ni Moses anti eni no o gbe ada o fe be ori Miriam ni Moses so pe yes she's my sister I'm not your family I'm a Jew mi te su ti le ni o de le ko lu se ngba to wa le ko lu ko mo pe eni ti o gbe mi o lo le ko lu ye be loro an Fulani atawon ati Yoruba I don't see baba mi Benin Republic wo to Osun State gbogbo Benin Republic wo to Osun State country de ni won e wo wo papo Oyo State ni kan lasan o ti to da ah our people yi gbogbo Zamfara State Kini Kan State melo ni gbogbo won taba county won melo ni won won de pinra won ni state won fi yan wa je won fi yan Yoruba je awon baba wa kan ti o ti won wa mo to e ko se lori e to wa lo support awon yen en le president pe lawon yen president ko te ba de beto won fi se fi gera wu ni won la fani vice president extra tire baba o si ba ju ti o le so kankan so bodo so ha to ba so ha won fi se won ni a de ni ke eyin baba we para ko e so ra yin lokan e so fa won fulani baba yin se mo iwa wo papo won ti ede wo papo awon wa binu si ti wa nule that's why baba ba se jo yen baba dada baba yen e bu gogo wa o le yan mo yen lo bu e bu emi ga e gbe mi se pe e jo bu gogo wa po ka le support yin e gbo ti arujale wi ni oni omo yo oni baba o jale ni pa mo ale oni omo ale ba joba omo ale ni oni support ni tison le bo se e ni ku fu emi yo iru ila ni aso e mo follow bro aso ajo rere ni e so statement ke pe no going back ohun te mi fe mo gbo lo wa baba wa ni ye awon ta n ba fa won ro pa se film mo follow to ni emi mi bura o tun ri pe olodun le mi mi lodo de ko de le seri Anybody to buy ohun ta jo fa you ba bodo lo ni mo de fi olorun bura fun awon people yen mo so ro kan fun pe e bi pe ma se campaign e beru wa te ba fe bere campaign awale ma pe a ma ma yibo fun inu campaign fun awale a ma ma pa letter yi serious o dari mi ya de wa gan ya de yoruba gan seriously emi ni mo ri gboro mo omo gboro ni mi mo tin sele dari mi ya de yoruba gidigidi gan te ba lo ni no drop se ma ra omo 5 years 6 years ton ta e pa nilo oyibo won o bi omode lo komo lo school won o bi e ma lu e won oyibo ma bi e pe kilo mo re wa ngoro se wo lo fe so wo lewe ni awon ma usa yi te ba de lo ebo e le ri won e ma ri ibo ati o pa ton fole ton se yama yama nbe ton wo sun be gidigidi no tutu buruku ta usa ba lo be lo kawe ni ti fulani ba lo be lo kawe ni e de are pora ni won nigeria iru won nigeria we eyi baba akere tun se e tun se gbon e tun gbon fun won mo fi olodun ko si kan to le se awa ge ti mura won le ati mura fulani ah fulani lo di le baba amo now few months later na gbugbu ala won bust ile onile won pa yan chief governor re de to ha si kutonu nsin la kan dede ri fe fan call to nje rice ni wedding omo president ni Kano to shut up there no then from o tun mu campaign o tun mu champion lo mu gbo e from there o kan dede po appear na soro pelu general Buhari president then the next obres ni jeun le joja kume o ti jeun lo jika lo kan jeun kakiri le awon bibi my brother o ti deliver assignment ton fun assignment ton fun ni pa fe mu bobo yi o fi sunday negotiate eru ba mi sa eru aye ba mi sa gba mori kini yen o assignment ton fun lo ti pare yen o ti pass assignment e so nothing else lati gba to si ko ti ko ati ti count APC yen se gbo ko so anything support of Sunday bro mo ko so won ko mo o ti deliver assignment so de ti lo fun bua o de de fun bua report tori Sunday je kan to ko ma trust eyan be ati lo ti e se ri lo se ma fi nu be mo ri loju won yes so ara trust yen ni Sunday go fi trust ifem fani card to de bi to ro pe eyan ni
na mi kokun ta so no so fun Femi oni mo mo be looto ni mo mo pe Femi o kin se looto no ogbo lo te so mo looto be ati se le mo pe a je ka mi Femi o kin se looto bi wa ti babe na wu lati le lo na wu yen Femi o kin se nigba Action Congress be ni Femi o kin se Femi Akin Tola Femi o kin se looto Action Group Action Group Femi o kin se looto just start missing so awon yan bi Femi na leshiku e ma ko ya na ti ga ti ga ni na to ba fi wuwa ni na negotiate lola to na fi je to bonus to na do na bonus na APC abi to fun na ni rep ni PDP tori fun ara e to se poro Sunday go to jade lejo meta ni o fun ti declare pe o ma je politics then won so pe o so the APC APC is going to be political somehow o so ni August 29 2019 okay 2019 okay nigba ti won ni awon se 25 years OPC anniversary oh yes ninu speech e o le deny o ma fun ni copy paper yen o okay sir ah e show sir awon so fun yin ma fun yin o o ni awon ta won je OPC o ni awon ma join partisan politics in 2023.
Sokoro te to mo gbo ohun so be bo to wa di pa won kan wa pe tan ni to kan ponle aga aga wa ara aga baba re eh awon fe ke ke support kini kan awon ri lai le ni ru fin re ni pe ah en te n pe yo kin ko si spend o si nkan te n so yi o eni o si nu struggle yoruba o mo ro find go ki so mo yoruba o mo de ro pe bati mo so jona lohun awon kan di danger na lohun awon bloggers kan di dobes na attack mi pe mo je lo se ni ba ti ma so pe gani o kin se yoruba okay since lati last year up to today ko so ma ri gidi nkan to le ja to le defend epo yoruba ni gani but eruba because I have some facts ben sir to establish pe gani o kin se yoruba even though gan been pe epin mi ni baba e fori so le si ba be ni ko si gani o ni three generation eh ari gidi papa to ja damu ni lo solu for se pe mi so baba yen lo de bi lamidi lamidi de fi bi ohun so kin wa so fun wa so fun ko so ti baba ti wa ibi to de settle si ti awon family de settle si na pe ni ekuteji ni de tapa ekuteji na pe mi pe ibi awon ile awon ajeji bi awon so se ma pe to ba ni pe ko sabo sabo ibi ta mo arejo sabo geri e se ni de tapa ekuteji so ibe la family de settle si so de secondly ni pe o so n gbogbo to so n bi kan pe won dafa kan ni po mike to ma je otunba pe ohun ti pe o si kere pe o mike kan to ma je ko si nbo won dafa kan ni gbogbo duwa rigidi ko si baba lawo labi baba lawo ko si rigidi o ko si baba lawo lagidi ko si baba lawo rigidi so won lati wa die fine sir o emi o mo o ko so ni to ba dile baba lawo to dile baba lawo la rigidi ko da ko so be fun mi ni gbogbo duwa rigidi we are popular place popular area too popular area na rigidi agbaluku àwọn àgbálùkù ẹ̀gbọ́n ni confam yoruba ibẹ̀ ni tí bí joshua ti wá àgbálùkù yes another area òun ni àyàsẹ́ ọjà ibẹ̀ ni area ti gani làwọn ti wá àdúgbò tòbí níta rigidi nìyẹn so ìbọn náà ti wá dáfà kò sẹ́ni tó dáfà ń bẹ̀ ìgbà tí gani wà ní prison ní 2005 ni wọn dáfà fún wa pé kí a lọ fi òṣàlélẹ̀ ní ìlú ẹ̀ èmi ni mo kówó lẹ̀ tí mo lọ pé abáláwẹ̀ ní alenge ọmọ abẹ́kọ̀ọ́ làbẹ́kúta alenge lórúkọ ẹ̀ so mo ń sọ fún àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé tí wọn ò mọ nǹkan kan tó lè ní kí wọn máa sọ kàtàkàtà náà la so mo yẹn tàbí sí fáwọn igi story mi ni so alenge yẹn la pè dádìbò pé lọ alenge baba pẹ̀lú baba ọkọ tó pè ní fàkẹ́mi ó wà ní kòròdú ní tàmàgà àwa la lọ lé ògún àti èṣù síbi oríta tò sí palace ní eré ọ̀nà ilé wọn so lẹ́yìn ògún ìyàtọ̀ ìjọ nìkan ló wà láti tán pé bá wọn fẹ́ bó ṣàkàn òun náà lẹ́yìn lẹ́yìn yẹn kò sí nǹkan tó kù láìfù wọn bí láìfù tápà bí láìfù àwọn benue àwọn láìfù tán lò ń bẹ̀ jayéjayé mi láìfù àwọn ilá wà ní àṣìkè ní ọjọ́bá táìtù ọba àwọn náà sákì ni in the race of yorùbá kí ló ń jẹ sákì sẹríkì zaki sẹríkiri bẹẹni advance rúùmù tí bàbá gani ń lò ó sì wà ní ìsàlẹ̀ tápà lẹ́gbẹ̀ẹ́ pálásì ńlẹ̀ ọtí títẹ̀ rúùmù tó dé tó ń lò tí lamidi yẹn lò no adamu ok di adamu the grandfather ó wà ń bẹ
en to je o ton ba last na re gidi omo kare ni kare akoko be ni kukuru ajeji lo nje o ton ba lare gidi so ko tun je ko jade ko defend e ajeji lo nje o ton ba lare gidi reasons ni ti o se mo tun mo tan pe le pe ni pe epe epe eh no, no, in fact e bi epe en gun ni mo lo bayi because e ma binu igba mo so fa won pi eyin ni the other day pa fe bere kini lowo yin won ni bi o ma le die but a fe be yin ni because seri epe yen o ti da wahala le gan sin eh o ikona awon bloggers ti wo ko gbe oro yin gba yen igba ta publish e o ni won mama dara bi a se princess ni ka pe abi ko iye dara iye dara se wu ma ti ba ni bu na ni o base ni jam ni o ko gbo re jade ba pe ah nkan ba ba le ni so nkan ba ba do ta ro e si gbo agbaye wa ya le nigba ta ra awon eyan won kon gbe igbada ni ni won de po won de bere si ni gegu fun lady won ni won se pe pe lady yen soro buruku si gani adams o tuba gani adams pe o soro pe oro yen ti po ju won be si ni se pe pe ko mi eje ko gbodi ki isan ko gbodi ki egungun ko gbodi ki enu ko gbodi ibi toro e de yi dara ti bere irin ajo mi ninu pe si aye irin ajo ti o ni bo ninu dara wa gbo o ade o to ba je lo to obinrin lo loyun e nile yo bayi ti won si bi e daada to je jo ti won fe bi e nigba ti won fe loyun iwo comfort to nje dara yi to ba je lo to ase eledumare omi lo pada to dindi ni lo omi lo pada wonu ya e latara omi pada di eje eje pada di bashi eran wa pada do dindi omo ti won pe ni wo comfort do wa npere ni dara to ba jejo ti je fe bi e boya won fo be gbe bi e ni abi won kunle won bi e abi won fi nkan kan pase lo fi wale ninu ye nitori ngba tan fe bi e ye wa ninu soro lo fi pase wale lo sese wa wale to ba je be lori to ba je pe njo ti won bi e to fe wale aye latara aye ase akoko teledumare pa lase ni pe omi ni o kokko wa omi lo silekun fun eje eje wa silekun fun iwo omo to nbo to wa dele aye ti won wa so eni comfort to nje dara lato ni lo omi ijo kini ana eje ijo kini ana yo be si gbodi lare ase o ma se o ase omi ijo kini ana eje ijo kini ana yo be si gbodi lara awo ase ase ejo ti won fi bi e ase eni to gbe bi e ni jo ti won bi iwo dara so di aye to nje comfort isobirin lo gbe bi e njo na ni to kuro lara aya e isokunrin lo gbe bi e njo na ni to ba je lo oto iwoho lo dele aye o mu nkan kan wa le aye lato di orun lato ni lo o ti do ni woho ase to ba je lo oto nijo ti wo dara to nje comfort to dele aye inu agbara eje lo ba wole aye wa lo fi dele aye lato ni lo oro agbara eje oni han ninu oro e ase ko si epe to wa ninu iwe epe tawon pp yo ma se fun lady eruba wa gan mo gba e lati bere si sakiti won pe ah abi nkan te so ngba e lo wa se bayi nsin because awon yoruba kan dide iro obirin kan sin bi bayi o de bi awon omo yin e wo obirin kan lo nsoro bi bayi mo ti wo from Ekiti o bi from Ekiti o no bi omo mo ti gbo ele wa binu oloye gani adams e jo tori tolorun e pa awon omo yin e pe awon omo yin won le ale mo yan kokon nu wa o awon omo yin o le ale mo kayode wa won le ale mo yeye dara un ko lo ko ba yin na se dara lo ba nigeria je ni abi dara lo da fulani si ile yoruba ni se tere le to wa fodi si mi ah mo e mo film wa ti o ka ni pe looto
original ogun wa lowo yin o ti ye ke dadugbo ke lo ma wa won fulani e wa nponfo haba e wa le ko sa omo yin ah bo ba je yin le ran won bi o se yin le ran won ipa se yin na gba jade ko si nkan te fe so te fe fi jare oye ko si ru ose te fe we te fe fi jare oye tori won gbe da yin ni igba te mo pe ni iru agbara yen sile e se lo sinu gbo ke wa won fulani jade e ba ti lo sinu gbo ke wa won fulani jade kan ye pa wa nile yoruba ikan ti won ma yi nso o ba dijo se bi oloye gani adams no so pa won lo lori dagudagu ti le yoruba igba ta aderin won gbogbo aderin pare po o ye bota o ogun ti de o ta ba soro nipa yin e yi sibi ta ba soro nipa yin e yi sohun o na se nsoro si ko si bo se ni soro si yin ma ta mi si mi lara o nde ti odo ko si bo se ni soro si yin oloye gani adams ko si won ma soro si yin tori nkan to ye ka se e ti fi responsibility yin e ti fi sile lai se o na se nsoro si yin ko se pe boya won e ti yin igba to je pe oloye sunday igbo ni kan lari o na la se ku na la se gbaruko ti won teyin na ba dede bi akoni ogun ama gbaruku ti ko seni ta eti anikile yoruba dara ni gugu wa nsoro le lori e wa gbe ogun jade e wa le nponfo e lo sinu gbo e do tori tolorun e ba wa lo sinu gbo ekiti amo fulani wa nbe to e pe lo to lo ogun yen da yin loju tori ati gba ton ti mu oloye sunday igbo nsin a ri eyan kokon ko tun dide ko ni pe rally ya mo se gbogbo yin tori bo inu yara yin ti gbogbo yin sa pamo a ri eyan kokon eyin te pe ra yin ni Gani Adams OPC version e wa gbe iwo kan jade e wa nse pe pe eyin mo pe epe o ki fori buruku mo yan ni ti yeye ba se yin epe oto ni ko si be se le se pe fun ko mu epe o le mu tori inu kan lo fi n da fomo le yoruba eni ti o si Nigeria kani ko te tun wa Nigeria na ni boya yen lo nta lara eni ti o si Nigeria o ko o Olorun kan wonu e ni odu akan wonu e ni pe o ja ma ja foran ti e ki ran e ma pare o le pretend pe o mo kan to sele Nigeria abi ki le fe se abe ro po gbowo ni e duro loye Gani Adams se se pe e ba soro ti o gba fun yin tori mi mo kan to le fi di pe ke wa gbe ke ni ka won mo yin gbogun sita kan ma sa ori e epo ki fori buruku mo yan o e le rirun kokun tun lare ko de se kan to gbudo se ati fi ko yin lorun bo ba bo ba sin lasan to ba ni kata lasan a ma pe yin sita oloye Gani Adams ko si kankan to gbudo se dara o ati fi ko yin lorun e lagbara e de fi koju fulani e wa nfo lori social media e wa nse pe ẹjẹyin gan si gbadura sadura yin gba ni lawon omo yin to pariwo yen a de wa ri obirin na nu o ton se ase mo de wa ri gbogbo awon obirin ko se le to wo complete ru ati bua nu won iyeye obo omo ton ni gbogbo won wo ogun te se ti o gbe yin ani ke jo yoruba nation ki gbogbo ilu ko le roju ko le suba ko lo ko le roko ko lo na le ye ona ko lo ja le roja ko lo do le rodo eni rara àwọn tó tún ń da ìjà yorùbá nation ẹ tí wàá fẹ máa gbógun tí wọn ìsọjọ kò jọ rárá kò sí nǹkan tẹ ti lè ṣe yín kankan kò sí nǹkan tó gbúdọ ṣe yèyé dára o kò sí nǹkan tó gbúdọ ṣe àṣẹbẹ yìí níyàwó sílé abẹ níyàwó ni ẹdẹ ń pera yín lórí dagudagun ẹ lè túlù ṣe o ara nǹkan tá à ń sọ lélẹ o a ní káwọn ọba wa kan máa wádìí èèyàn dáadáa kan tó fi wọn joyè irọ ni tó bá ṣàti ṣọwọ kú dúró àìmọye ọba tá a ti sọ̀rọ̀ sí ìjẹ́ ẹni wọn lórí social media kan á máa sọ pé káwọn ọmọ ìlú wọn àbí káwọn máa ṣépè fóyàn ń bẹ́ èèyàn lolúwo ojoojúmọ́ náà ń bú olúwo ìyẹn ò tiẹ̀ rí ti wá rò ó ṣàti máa jẹun kiri ń tiẹ̀ ó dẹ̀ máa kágbádá olúwo tiẹ̀ rí tẹ̀yàn rò bó bá wù ká ẹ bu kò sí nǹkan tó kàn òǹgọ fúnra rẹ̀ lẹ́ẹ̀ṣẹ́ fídíò fúnra rẹ̀ kò rányàn àwọn ọba tí ò rányàn nìyẹn ẹni bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá wa ọ̀ni ni ọjọ́ ò lẹ rí ọ̀ni kó wá jà kò sí nǹkan tó kan bàbá wa ti wọn ẹnu káwọn kan tẹ̀ kan wá àwọn èèyàn kan fi wọ́n joyè kan máa flẹ́jọ̀ láàfin ti wọn àwọn bàbá àwọn ọba tán dàmọ̀ nìyẹn bóyá ẹ bú wọn o kò sí nǹkan tó kàn wọ́n wọ́n á kágbádá wọ́n á fihàn joyè láàfin ti wọn wọ́n á gbé ọ̀pá wọn dání kò sí nǹkan tó kan bàbá wa ọ̀ni àwọn tán lè túlù ṣe nìyẹn ìwé ẹ̀yin wá bọ́ síta ẹni pé káwọn ọmọ yẹn wọn máa ṣépè fún yàn haba ẹ lè tòlú o dagudagun ààrẹ ọ̀fọ̀ yọ state
bi ojo bi mi mo bi ton fi yin je won laarin eh isa re yoruba lande o oloye gani adams e lo tolu rararara eyin o mo pe awon to ba ni diaspora won a se je bi pe yin go ni wuri diaspora wo won a se je bi pe yin go e ni ri diaspora wo ko si bi e ni le go Ghana e je ka do bere si a ma ba yin se to je pe e ni le wo Ghana je bi pe e lo si UK be lo si you e lo si any part of Europe or any part of America won a ba yin se je be e si ma bo sita o te so pe nkan le ran awon omo yen te sadura fun dara e ma bo sita gbogbo bala won ma jade fun yin kokan eyan melo le fe pa eyan melo le fe pa a de kuru ko tan lawo e n gbo wo esinu e tun gbo wo esinu awo a ni pe kile yoruba da eyin gba fo se jade e la fo eni o eni a fo se la omo yin o bo sinu gbo se bi gba tan lo bu wa kili lojo yen e wo kon na ba gbagba ya won meji tan munu won si e wo kon ni won bo la fo se yen wa tan gbe dani kan lo fi ba wa kili ja abi bo ni a fo se yen wa tan lo fi ba yan ja ni nu gbo tan lo fi ba won Fulani ja abi gbogbo wahala to sele ni le yoruba kilo de tan gba fo se yen sita tan lo ba ja abi ta le ru pe fe ma le mo omo de le n pe gbogbo wa ni ko ba somode nu wa tori pa tin pe yin lare ko somode nu wa e kilo fa won aja yin o e kilo fa won aja yin because won je ka tubo ma ri yin fin ni a kan ma soro sin yin eja oni ko de seni to ronyan awa o gbese ronyan awa soro a gbese ronyan awa a ma ko to de pe a soro sin yan a ti ma se a ti se fanji si wa dada pe eni yi eni ti o ba ti fiti yoruba se kokoro le yoruba ni after e ki se original yoruba na e ki se mo yoruba de gidi grandparents inu pe lo ti wa e bo sita ke wa so pe kon se nu pe na kini dara sa to ju oriri se e le pe ni ke sipa aburo mi bayi ko lo se ri o bayi ko lo se ri o ke de salaye fun se bi yoruba ni gbogbo a jo nso awon kan wa kora won sita won ma nse pe awon to je pe ipe gan ti mu fun ara won awon to sadura ta dura awon gba won wa nse pe fun yan ko se ni te pe yin le munu gbogbo wa o lagbara olodumare bi ewura ba foju weyin ni a fe pepelepe bo leni to peri gbogbo wa nibi bi a ba tomo tiyawo tokotoko la se ojo ajo ni le yoruba ni iyo koko le ale mo yan koko ke ma ale mo kayode dara mo e de ma ale mo kayode a wa ka agitators mo omo yoruba ni gbogbo wa nse a wa nfi tokotoko ja ija yoruba nation ni a gbowo lowo anybody eni ba so pe kiko pe kokon nu wa gbowo ko bo sita se dara gbowo lowo yin ni boye de toast e ti o gba o yeye dara son toast e to gba ni iwo na gba ko tun baba ka ko sowo iwo na gba na abi e fun dara lowo ti o gba lowo yin boye e fun lowo pe o ya o ma soro de ma promote ni o ti dara so pe ohun o se abi ke toast e ti o fi gba tori mi mo nkan to fi ye ko le to yen ki lo de gbogbo yen mo yoruba e ba wa so fun are yin o ko fi dara le o e so fun are Gani Adams ko fi dara le pe lawon omo etan se pe o ton gbe wo dani o are oluwo won ti awon are alafose ara kan ta nso ni ani kan ba ma woju kan to fi yan joye iro na ni a kan mu anybody anyhow to ba sha ti lowo ko si nkan to kan won won a fa bora joye ko si nkan to kan won won a fo le joye ko si nkan to kan won won a fe ni to ba gba yawo won joye ko si nkan to kan won owo sha ni kowo sha ti pe olorun sha nu wa nle yoruba wo yeye dare wo ma flenjo jare ko si nkan to le se sawon na bi eni ran ka ye gan aye yi debi pe kini awon yo te se fun lesi tori mo wo gbogbo won latoko dile wolu ba na kete re bi obe bi omi san oloka po da se anjare asaye re sun kan ti o se o afi ko ba ti sinu meji nu kan lo mu ba yoruba ne se se so mo ko ba ti sinu kan be lo mu ba yoruba ne se se wa laita le sun kan ti o se an amori ran gbe pe ran dabo won ni gbe ko ma se pe mo yen lo be so awon ni ka bere pe then even go awi koko na jade tori won tun je ipe na awi koko na iyen na da o tun ba Gani Adams lohun be se o ye ko je omo yoruba gidi pe eyan je baba se baba le gegun fun mo e mo se ri yen so ki le ri se ipe ton gbe kale atawon ton ko sadani awon iya yen atawon baba yen ton de bere si ni gbe ipe la le ko ja lori because igba ti dara bu eyin gan eyin gan o se pe mi o ri pe jade wa se pe fun pe o toro man koro sorry sir yoruba de ni olooto kin leni olooto n leni be ni ti mi ba fa ba nigba ti ma be si ni bu dara a je pe gbo ti mo so ngba iro ni mo pa gbo mo fa ba le mo ni suru nigba ti o ya o to foju won
dara mo ri pe ninu first response ti gada do ko fi response ti ga ni ni pe o play interview yen pe eni to soro ni e se pe fun wa je pun le se pe fun pa te face eni o le wa se pe fun ba de mi kan gbe rin pa mi oro gari mi ma fi respond dara ma ni suru ni o nkan de so fun dara ni pe ka ona ni suru ko ni suru mo di pe dot wa shele won lori nkan sa se won ni need as lo se we odo lati ko si nkan kan ko si nkan kan lori epe mi mi bi le pe o ye kon lo se we odo ko si nkan kan ko si nkan to lo we to ma lo we okan gbonra fun won sa ko si we kankan to ma lo we ko si nkan lori epe yen ehn e bu ba mi sa ko si nkan lori epe yen je o si nkan lori epe afose nla la lo gbe jade sa ko si nkan lori epe yen ni pe en to ba se pe to ba se lori oto isoro lo ma je fun second nkan ton pe ni confirm epe ki se kan ti en foju ri ki se kan ti en foju ri sa lai ta lai ri ta en foju ri confirm epe wa ta ba se fun yan ta ba se fun yan a ma se ko re ni go ile a wa yin budo mo pa gan se pe because ta ba se pe to ta ba se pe yen ni le pe ma down ipe wa so on de na je to ba ka odo pe o ti do pe ra jo niyan nipa to wa se pe fun te pe de ja se kese demele eni yan ma ni problem so wo gogo se pe en koro ni o gogo se mo pa so bo itan kan se theater la son ni deru bagbo no ko yemi theater deru bagbo en deru bagbo ni e mo pe n pata wa ni kekere ta wa school o ma so kini kan mo inu oko agbado wa ni won fi pa won la pa le sori e won wa sile bi gogo aso si lorun bayi so ta ba ti wa ri a ma sa pa kini kan ma wa be kogun mo mo wa o so deru bagbo la son ni ta ba pa se awa ta ba je radical gba ta ba ti bi ta ba ti ju fun kini gba bayi to ma ta bo ase ni se na ma lo ma golo awon ati igi bo bayi awon wo so fun aso pa fun awa so wo bayi asa dari igi ri ri ati kini so no wa nbe nsa so deru bagbo ni so epe yo ku se confirm epe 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 la so ka ni kon fi deru badara ni tori nuko ti mo gbo ni wipe mo gbo ni bi gbo ti mo pe gan gan le se ni o le fi lo dara ki dara ma gba mo da ko fi lo bi omo bi o gba ni because mo ri pe o da po make it ni mo ma yen ekiti kedere on ma defend integrity won kan ki o make it wa ko je pa se hotel ni to wa n date okunrin kan ti ore to mo yen ba wa to ba fe ba sun hotel ko ni gba fun tori a ma pe ah lore boyfriend to mo asewo de ni o bo ko ni gba iye lo ta na ta fi pe lasewo o ka asewo ni ta lu bi o so sewo dodo yin ni eyan mi lo le lo so ke ni po n badara su gani lo fe badas gadara o de gba lo di wala denjo temi so oro ye dara n paro pe ah mo n jealous ni mo n paro ni but then of the mo paro pada to pada to change the topic re pe to mo pada to advice gani nigba ti ma advice gani o pa so oro re pe mo ni ma re are ona kaka n fun iru olohun ni o si iru eyan lo po repete o o better ko tete pe awa ta je other freedom fighter to ku ka wa ye stand ko ba se meeting ko dialogue pelu wa ki wo stand out like a general izibo to n pe ra e ka ma operate underground iwo to je pe paper tiger ni ebo ti oju propaganda orisisi lo ade ti mo anyway ade ni du na ki wo ma pariwo ka ma operate so ta ba n se yen gbogbo eni gbo to ma to ma wa na igbo na lo ma ni glory yen nigba ta wa pelu gani gani ba so pe bikan ma gbinu na la nigba te yin na mo pc nigba yin na ben sir ben sir ta ma la fe se kankan kan ko gbo ki ibai nu pe oba sanjo chief of officer kan ko koko gba mi wa ma se kini yen a le ma duro ti won ben sir ara kan to fi loruko ni yen to fi joya re ni yen o so awo ki sa a de ba n du toro wa se stand mi ben sir so iye mo fi pe ko je ko na duro ko duro ase ko duro gege pe te pe ojo orisi mi se gbe e ma ti o ki se gbe bọ̀n tán bá ti fún àwọn òyìnkan bá ti fihàn jó yìí yẹ wà á dòdò pókè o bàbá o bàbá o bàbá jọ̀wọ́ ni 51 years péré so ọjọ́wọ́ ọdún mélòó ni mẹ́tẹ́ ọjọ́ ọ̀nà jìnnà síra wọn bọ̀n a gbúdọ̀ pọ̀n lé gẹ́bí pé mo fẹ́ mo kọ̀ náà òtítẹ́ lídà fún mi rí so ókè àsè lídà yẹn náà kò sábà sí lídà yẹn náà kí gba tó kù ká ti kíni ká máa pẹ́ yín ò ní kíni òye ò ní kẹ́gbẹ́ gan papọ̀ wà á kọ́ mi pé every week àwọn ẹni ma fi fọọmù ààrẹ kanṣu tó ma fọọmù kì í ṣe kó ló ma pa àwọn ọmọ ńlẹ pa àwọn kan àwọn lágrapa kọ ma fi wọn ṣe ààrẹ kanṣu kọ ma kólẹkẹsán kọ ma jẹ kó àwọn ẹbọrọ kìnnà ààrẹ ọmọ kìnnà kọfà rẹ mini. Kí ló kọjọ dáwọn ẹ̀ náà ẹ̀ máyégún ààrẹ ọ̀sán ẹ̀ máyégún ààrẹ kìnnìkan ààrẹ kí ni mini yẹn à ń sọ̀rọ̀ òye jagunjagun
olohun pa awon alakowo won se kini ka are council won de wa office won labuja nbe se iru awon te ko loku fi form are council niye ngba ta wa ba so ti o gbo ti o gba te po be si fa nkan lo kon be si ni buwa e wa o bolon se wa gbe sunday bo jade yen wa rubbish gbogbo ka e wa rubbish everything fast yen wa rubbish e o gba to wa sunday pe sunday omode lo se sunday ojo be lo odun be lo gba lo sunday ko bo odun ko lo sunday hmm awon so pe nkan omode won to so le ti laye suju ti e ti ri no sir no sir pelu won to sele bye bye so ni tactical gan a find a ri po fun rara e o wa na to se sunday gan to send e to se to set e up because e da to ba ti ni dara laye ko si wa ti o le ko si kan ti o le se san buruku ni dara so ilara ti poju fun gani ju nigba to di pe gbogbo awon to wa in diaspora ton tun pe mi ton ba mi se meeting ton ni pe ka fun sunday gbo ni support emi o se ni pe sunday gbo po mo jo wo ni ba lo de mo ko awon to je left hand mi ton de mo pon ni ton ni experience mo ko won so di seyin sunday gbo nigba ti gani ma ri won ba be sin attack won ije lo mo pa kadare to wa ni omi ti kan ni keja to njon pa mo to se pe to se pe to se pe to da ko tepa to da ko killer ko kan to da ko gbo won kan ara wa ngbon mi ara wa ngbon nu wa npi jesu toro mo pa won ye pelu ba won ese ko so de pon pe se de ba wo ije ni won ma o ma o o te ma sick saga ni finally ni o sa won ta jo jakun ta jo soga ni de yan ni ye so ba to pa sori mi na eh sadamu tinubu lo lo mi ngbo fo tinubu ma lo tinubu ba gbo fo ma je ko mi jo ko ma mo se ri ordinary town to tele tinubu ma ni post to ma ni post awon yen wa awon yen ma la america be to lo si keja mani ordinary town to gbo ticket to gbo ita ka ma so pe ti mu n ja for progress ju pa mi de ko tinubu ko keni ko ko ti ni pe jo ko pa be na lo ni tinubu ti mo lo kan lekun o ti mo to tele ordinary tinubu fe ri tinubu ko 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 ti o be on ri picture yin ni waju gate godilon of course let dem say baba o wa so pe la 2015 a ko leta ko Tinubu a fe pa un se ton ba fe pa un se ma ko leta ni no ko possible sir ko possible ke ma wo bi ti bobo draft si o ga o pe a fe pa un Tinubu finance pe ka pa un se won ma ko leta se pe a fe pa lagbaja o o ya endorse o no mi o robe sir en to that's poor education sir I'm sorry sir nibi to ponu si ni I'm sorry sir it's poor lati be wa niyan and I'm very sure o ma lodge complain fun awon DSS to time yen won pe mi lati DSS Sankisha mo de pe won mo ni was the meaning of Gertrude mo ni mi kon kon to je Gertrude but with my need to experience to ma we get to the amount at the amount time dada gan they get me get rid of that plantain yes let me get rid of that that my wound yes so I don't know the meaning of Gertrude so but this will then is there any evidence okay a place me or surveillance as an intelligent officer you must forget you gani ke je ki mo I forget you deyan bo se quote o ba deyan bi 30 and 30 something no sign letter that I forget you do ko possible sir nipa ti dara pe wa time se pe fam people now ta tun ni pe o to support to dan so only because no forget you do se binu si won we kan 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 won dey won dey o sa lo lo won ma pa sunday ni o ko wa quote bi ta ti gbo lo politician ti ba gbo lo tinubu mo letter ti gbo lo tinubu omo yoruba ni mo yoruba tinubu see anybody bad dey lord come for rubbish tinubu docking defend tinubu as omo yoruba as yoruba man as yoruba father ko dey say ma je pa fun yin to boy ka ma god the world ko si any self that to one nigeria ni eni to je ni to le yoruba ni eni ti mo fun pe so ere to ba jo to loruko ti o si owo tinubu lara e tactically physically or psychologically psychologically ti o so Tinubu nbe gani fun as a person ti o ba Tinubu gan gani o le je yan that was a time back Gidibu and governor awaila sign security kini pelu alausa ngba yen 500,000 naira la ngba gani ngba ni security fort lowo Tinubu ngba yen every month kan yin wa je ni alausa me alausa lo ba Tinubu and governor 500,000 every month ni aye gba yen eru tun ba npe kan ma kopa yan ma kan ma get un awa lo ni ka sign mansur akande lo sign lowo bola aswaju bola me tun ni me no de ni gbe gba yen as governor of ka governor a de gba 500,000 o de gba o n gba wa n gba ko o lo n gba be yin le ma lo gba de ma lo gbe fun a gba gba a kon fun lo mo awa la sign o ba to time ka mo bo se gbo yen mo o ga o so ninu e na ile ti ga ni gbe lari gidi
awon tinubu lo won be bo se ko o eyi to te gbe to gbe ni to kokon gbe saye ni dene ni abula don bi bayi tinubu lo ko tu aregbe aregbe no e wa to ba de ni ko ri be ba nbe lo ga ni e so bi to gbale si igbe saye ri pe o nsise o o ngbale o o rent ile o ko so to gbale si igbe saye bi a ketu ni o bi a ko te so le to gba ko so number ni bi a vgc ni o ile to ngbe denedo eru to ngbe denedo igba ti baba e to retire ku ase civil servant to wa si eko to start drive wa to wa start drive for baba rent ile ni denedo ni mo shimi ba ni tile ni ma be rent ile yen ibe ni ga ni gbe to fi ko se carpenter form 2 lo ti withdraw ko school form 2 iba to fe se to fe se gc awa la lo ba sit gc eni iseyin true one of our coordinator Kobida Adeola now chief kekere ake of iseyin now mo ngi fat yen kon lo wadi ni ara ba sit e for example of course ni iseyin mo ni push atayanjo na mo ni push e lowo we are out together iseyin ti pella ti wa ni oni oyo si iseyin pella wa mi ba ni asarudin kini kan secondary school ni school so I told about city it I just sit exam enjoy to po nkan lo ba wa gba form to yen any ego spend guy ni mo sin o paro mo eniyan na ni iyen kekere akiyen Mr. Chief Adeola wa lati trailer ti gba ni won koja o ti gba ni won koja ni bi pe wa ori buku to wi na ni just a missing so ka wa pada so oro elepede because e wo sir sheri ele ke ka to lo because ati gbo orisirisi e wo epe bo se lagbara to ba ru ise kura won e je ka pa so oro elepede ma so gbo ko ma to se pe gbo pon kota mo mo e kan wa ninu won iyen won pe ni dagunro omo le ogbo e be ni omo le ogbo ni dagunro yen seri iyen ti e ma wo to ma gbe yin aye ede edi lo ma gbe yin aye ko to ba ti ri pu ba njo kan ga ni o pe gbogbo awon leaders won o ba ni ki o fe ku bura wa won wa gbe bura mo le to fi bura ni house on gbe wa won wa fi bura fun gbogbo won ga ni na cause ga ni o bura fun wa ri ga ni wa bura njo yen na idaji jo ki tujo keji ga ni de gba le wo ko lo ka mo le o lo fi wa re bura ti to o fe re bura ke ti e o de bura fa awon to ku mo so ko mo challenge won to ba lo pa o mo evidence ba wa o aye iburu sa o ro ko pura ye number 1 ni dagun e lo wa dagun e lo wa dipo na wa ran gbe pe se pe e we wo e na e wo bo se ri no ya mi ke to wa fi dagun ro yen le ikan wa to nta wo la to nta wo la ben sa won pe ni Mr. BC ni bafo omo ila ni ibafo lu ngbon gbe leyin police station to wa ni ibafo ori kala lo ko le si lo ko ya be fasi o dajo to tele ga ni kiri o ori kana to mi gba moja to jo baro nkan sa ori ogun mo lero pe wo ni le o si ma le omi ma wole to jo baro ibe lo kole si o aye ma ni ka te ba wa study e wa wo ankara yen to wo njo yen ben sir te ba wo ankara yen ma se na picture kan si yi to ti ya before there the same ankara yen lo wa lorun e aguto paso isida ni aguto paso isida ni ikan wa wa ninu won to lo na ti fe wo 70 iba kan ma ti ma ngbo ni pe dagun yen lele pe ti ma ngbo dagun yen lele mo ti wo mo gbogbo mo mo ikan wa to ni o ti fe wo 70 lati jo o ma ni full at 40 is a full forever ewo tun ni full at 70 ha iwo to lo fe wo 70 se bi ri pe ma ta n so yi elia o ga ganiti fi si charge business kan ri ngba ti ga ni gbo lo jonata in 2015 but 2016 ti ogbeni no 2015 na ni 2015 náà ni nǹkan bí around February Gàníbá kó ní sàkáǹtì fún kò rákáǹtì sí fún Gàní Gàníbá ní kàn kì mọ́lẹ̀ káwọn bọ́ sí kì mọ́lẹ̀ wọ́n fẹ́ nà pa ìyẹn bàbá 70 ìyẹn tó lè ti fẹ́ 70 yọ. Ah tó ti di wọ́n tún gbé ìwò dání. Photographer ni kò tó jẹ́ OPC. From business to ìwò gbé dání. A máa ń pè púpọ̀ aya fọ́tò fún wọn taba lọ sí taba lọ ẹni rally. No sir, kò yé mi from photography to business agent now to ìwò. No business agent kẹ́ irọ́. Photographer to OPC. So bàtò wá yá wá di pé Dangote gàdígàdì ra trailer. Ó wá kó trailer sọ́dà Dangote fẹ̀sì wá ní kó máa bóun máa mọ́tò trailer yẹn mi na pe ọna ọ ile ọna ta mọra wọn ló gbé so reasons ni n tó pa wọn pọ so o wa fẹ lẹni si di trailer kó na ma jẹun gani wa ló kówó jẹ gani ni kọ́nù náà bí ìwé tó nà tán yí tán pò mẹ́ta yàgbà sọmọ lọ́rùn ìyẹn ìwé tó nà fẹ́ 70 yẹn o kọ́ lè lè yọ
Benza. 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 Langra pa ben that's evidence but awon lopa arrest o Jesus Christ ton da joko sile le pelawo awon yo hiri hiri o lele sir awon ban kankan to wa lowo o no iru awon yo hiri hiri o lele sir eh awon o ye ka mo joko ka awon ko be lowo ara won pe ka awon to ma sipe fo mo lomo I'm disappointed sir sawon lo bi mo ta won ni e hold on e gboro sawon lo bi mo ni en to de ni ki e lo ma bi ke lo ma bi sipe fo mo lomo yi e ye ka be pe dad oga sawon lo bi mo ni Voilà, c'est un peu de piment. Tu es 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 un peu de piment. Court. Es un peu de piment. Tu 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 es un peu de piment. The families of characters. Now I do have their court. Fashion, no stress, court. Oh, grand, I feel news. She should tell, she should the news. PM news, the news, yes. The news. You have to swing by here. One of the same thing, one of the same thing. I go fat in the dining room, so against it. Go be more tobacco, be money, I'm much yomo. Tobacco alone be more difficult to soften the old world. At Nata will be away law. Comme evidence jade christian e ba bi mo si ko mo jade arrangement gbogbo to ba lo omo to ba lo arrangement ni so en ti obi mo ba o si fe mo yi omo lomo because before ko to nu ka so mo ko wa ko wa ko ro ti e wa ru tare wo ko to ship for mo mi fo ko ship for mo lomo wa ko ru tare wo so kale me pe e ko awon kan mo ko ni odaju abi amo benza ele o ki so odaju abi amo ele obi mo rara ni to ba le lohun bi mo ki a so so expert to bi mo si ko so fun wa ko de so evidence to bi mo ko to fi bon fun fun wa so sta mi si so ohun o so ohun ye o so awon ye ori won ni o ri won wa pe so en gba to epo te ko pada sori omo te to ni ka se pe fun yan ti o ba ri mi pada pa sori omo titi yin ohun na kede re ko so mi kan to lo second to da secondary school ri yan bi si to se pe yan bi si bafo to n to wo landi ni di so ni di ogun omo ko on to wo yen gidigidi ni sa all energy sa ke wa lo passion sa ke lo wa en die story ni e mo to ti se pe fa wa ni gari ti ko ti lo si di o sha ni di ori tari to gbe butu sibe to n ku mo to n daru ko mi to n daru ko awon me followers mi sibe ti lo teyan jade ofo ni nkan temi ti e nfe leyin eleyo o possible ko lori o yi a ni di ariwa ni di gbogbo kini pe to ba paro mo e I tell you, because that they defend the allegations about me against it. You should go out, but I could be a talabanta. No man should be. The teller, I do. Could the capital try the bossy feet? All up walking, that's it. Your own, that's it. Jawa, then civil, civil, then civil matani. So back by the wire, why to charge your phone, public care, I disturbance. Name go, see, go walk in jelly and see phone. So kawa we to ma affect ni ma tie e bo lo ngbowo lo lo pa lo gbowo kakiri won lo gba 50 million lo governor ajimobi fun birthday ah o fun e sonjo kan ma to lo njaran kankan fo to ni gbogbo awon to je awon chairman to wa ni Oyo state kan to kan ti bo fun no 4 million ni 4 million when you so rest in perfect peace amen late governor Abiola Adumo do that for me. That's why I was be able to issue a statement after his demise. Ori eniba se ni lori ope lanju. The governor spent almost 40 or 50 million on that day. Wow. Yes. For your coronation? I'm telling you. That means a love culture. A love culture. It's a cultural man. Give it to him. Okay. He gave me 15 million naira. Cash 3 days to the installation, and he asked every local government in Oyo to give the planning committee in Oyo is it not 3 or 4 million? 3 or 4 million, the planning committee Oyo, 3 or 4 million, about 4 or 5 local governments. He rode living from Ibadan to Oyo
he made sure he patched every holes to from Ibadan to Oyo within 1 week. And the Ministry of Information and Culture was his committee on that installation. I know he gave them up to 20 or 25 million for their own planning. And BSOS was on live for the program. They paid for you, just they paid to the BSOS live. And other governors in the surface, it's only for your share as a governor that did not give us money, that did not send the representative. Governor Ewe gave me money, Ambode gave me money. Ogun State, Amusu gave me money, and he was there, but when he realized the program did not start earlier till 1, he left to Abuja. He said the speaker should represent him and three commissioners. Aregwe sent was about to we got the advance. I don't know how he changed his mind, but SSG represented him. The governor of Ondo State sent the deputy governor. Although he's not giving money initially, after about 3 months, gave 5 million, 2.5 million for the installation, 2.5 million for the committee for reception, because they hold another reception for me in Akure as a sons of Ondo State. Ondo State, okay. So, Governor Ajumobi tried for myself. That's why you can see me. My own approach go beyond politics. I'm not partisan on reality. I don't do partisan on reality. I will tell the truth. That's why I said that I mourn him. I say the role he played when I was installed as the Arun Kakao. Wow. Kama Shiri Luni to read Tony Luma Dollar. I want Governor to have a lady called the Shiri. Well, Bashiri Atimaso. Well, not to look when Sulu Tilobai. Elumins of any council team into Shepe Milimiso. Kabi is a laugh in a statement. Kabi is a laugh. It tell Domi Monso, me, my took the concealed a laughing. So the 1 year Shiri Kodara Eshiri Kodara, any a year call Kushairi. So we go wa ale ju laje bo pe a lo bo nkan ta ba se le ni oro ton lo ma je lola 4 million eh she just 4 million yen she we e wa lo owo do mi awon ton fun 4 million yen e wo bo se ri won lo tun tie ona lati oyo de afi all because of eje are e wo tabi na ji na ko re lowo iyen na lo ti ku se e lo dun meji to fi ku leyin no ko ku lojiji na leyin igba to mind go do mind go run yen to da won ti ya nje to help wa e lo help awon ti o ti ti won ni nkan ton fe ti o si ti o si nkan ton fe ton ton fe o la yo fa je nikan ni o fa won lo to daju awon fa o se mo pe o mo pe gani gani ah gama to ma du gama gbt ah so possible sha ah fa o se mo popo lo gani nta igba kan fa o se lo close pelu gani ju nta fa o se ni da fa o se mo pe gani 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 agbowo lowo fa o se agbowo lowo fayemi mo se ngba bo se la mo se ngba niye so far se mo ga ni dada o ni kini e dun gan so in that case oro epe yen ki da ma fi se binu ko mo pe ti o ni ru eni ko le mo ye eni so gani o bi mo to ba bi mo ko ni ma se ki fo mo lomo ko de ki e de ma se mistake ko si kankan na to wa leyin gani ati to ti wo 70 o ayo ti wo 70 kini plus o ayo ti wo 60 o ko se tan bi da ninu won to le take any step lẹ́sìn kí gani mọ̀ pa yìí wọn ò bí wọn dá then secondly tí gani bá ń sọ ọ̀rọ̀ tọ́lẹ̀ bá ń contradict ara wọn ẹ má blame ẹ̀ ṣe pé yorùbá ní pé kò sí bá ṣe máa wó wèrè kò sí bá ṣe máa wó wèrè tó máa tán lára ẹ o gani ó ti gba kan ní mental disorder rí. Jesus Christ, Jesus. Níbi tí abùláṣìírí dé. Jesus Christ. A jẹ́ káwọn pẹ́ẹ̀sì mọ̀. Jesus Christ. Nígbà tó ní mẹ́tàtì sọ̀rọ̀ ẹ̀ that's 2012. Ó yà wèrè gidi ni pé kékeré o. Ṣé pé àwọn ayé ta ọ̀fà ẹ ní sà. Ọ̀fà kẹ̀. Mo rí àwọn ayé ọ̀tá. Èpè tó ń ṣẹ̀nà ló jà. Ó wá dà nígbà tó dá ní olórí padà. Nígbà tó di pé wà á bomi sínú wà á wẹ̀ sínú kòkò. Àwa fi sóúnjẹ fáwọn ọmọ ẹgbẹ́ kan máa jẹ́ kí wọ́n bá sọ jí wàá kó búra lẹ̀ wàá lọ́ bomi òkú wà á ní kán máa mú kán máa fi búra
ti ma soji iwo de ndale o ga o won tun ma bura pada bi to ba se bayi epe kan ro giro kan pass re ni bo si ya we yen time yen ma te wa nja won wa lo wa di lo nda fa lo ba ra pa be mi abi bi mo sa si awon kan e de kan te wa sister mi kan te wa ni UK yen ti e pe mi be si ni be mi kin jo ki tu ga ni le ki foriji le ogbe emi ko mo de ga ni mole ti ti ga ni wa lo ga lo ti ga ni je lo yo ade o de won sa pada ki mole Ogun kilan pe Sunday na boruko eh Ogun Sola on doctor ta ni ko sare fun labere yen na wa le ko ti ku ba ton chete ti won fe pa yen niyan sa lo yen Ogun Sola yen o la gbogbo en sapo Nigeria gan o ni Sunday Ogun Sola lo sare sa ko ni yen la ni ko fun labere yen wa fun labe jeje ta ba ton fun jeje ton a wa di a de gidi o a wa ni kan gbe lo si agbamu ba ton agbamu la ti wa pe balawo ti kan be si treat but I treat it, okay. I treat it for some weeks, for almost 2 months. Okay. I shall come to see Lero. In the tank below, I'm buying Oshiwa and Kutiko. In the Babashi, Baraka, she lady, you know, below. But I don't treat it. And so, with a smoothie map, with a tongue, I borrow bear. I imagine, Lodi. Tamba, I want to call that on my book, my ship, because of the bear. 2012, for me, my confidence that day, but we are already part of this staircase. O ti fe woja won oja satellite town ni kini ni fe stack me I sort go oja town ibo po ju se asare deni my lord in oja town ibo po I on spare part po me te ba wo ese egbo kon lese nsin Jesus Christ egbo yen je lo ni wound yen my lord Jesus ka on ibo to ba ni ko ri be eni ko se egbo yen ko gbe jade se stack mi sin tori mi mo wa te mo ma wo pe o fe bring in kon down by all means ti wo go no pe te na wa la re I don't feel I don't bully. Temi na wa la bi temi na ba ya kon te ba pe te pe won omo yin na temi na. Be ni wa kev le pin ti o to mi ki se mi ki je. N ti o de to mi ni gba lowo eyan. Okay. Mi de ni ti o to. E to ba de ni pe gbogbo di ho. Di da to ale yo bai kon so fun mi. Ibi ti kon kon ko ti pe ibi bai mo ti lo gbo le ni lowo ni leader ka bi lowo any politicians kon. Kon so. Pelu evidence or evidence or if there is sign or there's no gbogbo pe Saddam gba gbo lo mi o gini kan gbe kan ye ba lo ba lo governor abeni ba 15 million abeni ba lo fi na Saddam ko so fun mi ato oh my god o no ngbo ka ki lo gbogbo won officer to sa gbo lowo baba to wa nbadan yi si Makinde abi but eyan to je are to ni leyin are ko so ye kankan to tu fast passes are o tun lo je ambassador are amote ambassador amotekun ambassador of Amotekun. Amotekun security for Amata. Kere na yen security for Amata. Ambassador to ko tun wa ko tun ni tiju tun gbe moto to tun fun meji o tun gbe kaakiri ba. Ambassador are ni to tun do do ponu si. Kele ma pe to lo do koko ba ni. To ko joba ki se titi e. Ni to ko joba ni. O ki se titi e. So gba tun ge ga ni kon se pe fun. Kon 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 danu e to ba de fe fi jani. Pe yen du awon yan gan sa. Yen la se tin wa yin lati mi fo. Awon yan react. Do gani o le pe kon. Ni to kon le se. O le de kon attack won o. Mind wa down pe awon gbodo se pe yen need kon na won ton ba sise. Okay sir, I'm going sir. Ki lo se ti won se pe fun awon omo lomo ki o ga ti atalata o ki man city. Ti omo ba se won man ti won ko ba won mi ni pe ti ko ni ko. Ko ti ga je ti. Okay sir. Ni o ga ni ti wa. Okay sir. Ki se ti ni le ni ba. Okay sir. Ki o ba ba se bi arun e. Abi ki ti ni ko a je o podo je ko podo ko tun na omo an so jo ti ta o so lo ti ti yen. Ẹja agbọ́kọ̀ lẹ́nu.
Hello, caller. Hello. Yeah, eka bo sori eto. Eka sa n gbo yin o. Eka. Eh, e ba ati baba wa lo o. Ewo. Apo mo ni yan se. Won kan gbo yan kin. Wa, o de fu wo fu wa ki yan won. Ori ni oro Yoruba. Okay. Ya ti won tori won ni ni ni. Ke ni se mi be ni. Be lo mi ta. Agboye. Eh. Okay. Iwo do lo koju to ni aye ati jo ngba ti ile Yoruba si wa ti se ba won ba kan ton ti ba ogbe je to se ku bebele ati Quran on gbe kin to ba ti se ki de pe ni nigba to ba se wa so fun elekini ele ta so e lo wa ti dada are ti won ni o pe ki lo de ki le ba bi je fun to ba ran yin se ye fi se isile e le je won gbo o nga la wa ma re awon ma re fu wa ti de pe baba yi ni Because ise guy man lo se 419 lo se ngba yin. Oh my lord. O wa dupo mo egbe kan wa gbe. Oh my lord. Mo ta wa gbe asanu ajeya gan. Mo ta di following month. O sabe si ni wa kakiri. Gbogbo ya o sabe wa pe o fe je OPC. Nigba to ri agbara kaka. Be ni. O de dawo yen pada ngba te force. Dawo se ya 2001. 2001 man to sonra yi to no to la ngboro se pe pe yen wa necessary. Of course. To fi job to fi job to fi job si ngba eniye te ba de wo ejo na ra na ti lo si bi 20 to 7. Yes sir, yes sir. Mo ri ke han ri bayi ko ma to ni la kai won o ni won pa lo mo ga yin ko ga yin defender re se pelu e kankan gbo to so awon ko lo so o slave master won lo ko to ni ko ma so lo so yen o on down ribo on down ribo to an fun awon won de da ronu
wo le dori ro ko de ba se ma se buru to ni run pe ga e mo tan ba ka won yin se kiri na o yi wa lenu ga e ga yen na ko ti jawo mi se pelu opc e pelu opc a mu word of no wa bojulo wa bible saka igba ma pe nu gba ran mo le she start nisi so bu pa yin le mi te ba gba yin le loro eran ko la won le ki la won le mo awon ti won le daronu awon ti ti ga yin ni ko ko yawo to fe se to ko yawo e just like that I said to God almighty to ko ya pe ga ni ko ko o de ko she a fose lo mi ba so gbo won se won ko order ani mo ne yan wes ni koko o fi sunje fun won o ti ra yi won Jesus Christ Jesus Jesus won dem mo pe ga ni pe ifu ma ni ko se kan ti o le se fa won se devil eyan to wo titi pa ti e pe te pe e don jiya segun akanni te don jiya te jiya titi but okay that short guy o wa kalada o wa sin le won kakere igba kan lo jabo ni bi moto mo e wa si ibu ngba e ni gagada e moto me December 18 won la assassin December 18 won fe pa won fe pa ni la ni gani ni kan lo pa that was the third attempt on his life sir obed December 18 o janna me express lenu eni gagada ni moto ko to pa o ku de moto te lo mo enjo en ni o kan mo biti guard ti guard ya were si the guy have to relocate his family to canada to canada state canada no opt now canada o ko relocate family o te no first struggle canada no opt now Jesus Christ and this is PA has been working for kale moru ati kale more than 10 years kale moru ati guy ko ti guy no le fi rubo ha o le sacrifice anybody to ba pa o te pe ton se to ba ko fe bu mo ara kin sin e pe ma disone awon ile pe won mo won ri o ti ran awon yan kan lo attack ni Osun State theory ni kire bo be de attack awon kan to lawon group kan nibe bo to le ma attack won won de pa eni kan awon yen kan de disone olohun be ni ye official pc ni ye ofte ni gari mo de ni o deny ni to gbe se o deny o se pe o ti e mo ri o de ni ko lo attack eni yen ni kire hey just stop missing this is so this is shocking so gani ya were gidi ko so bo to le da were o ba to ja to ti to tun wa tun ya were ri yen ton wo yen ko ki ton lara eyan boro ko ton lara eyan boro so ise ba le lo ise bans bag le lori ba 2012 lo ya were yen ise bans bag e bi lo awon eran ko to nko ki ni pe se ko ri be abi ko find ben pe ko ri be e wu ba mi sir this is a very shocking revelation sir she wait because queen dara just thought to be awon ewo e thought she gbe fun woman yen dara wa ni me to npon ga ni o na lo npon to ben sir because ija ni ba lo si bi jamie igba yen le lo man de si ja lati yeye erelu sont to wa ni uk iya e na awon na npon yen ga ni but ti gana dara na pada ri arisa ga ni lo jaju dara won da ipo yen jo fun dara ni o lati jo yen ko da be iba yen mu woman yen ko rise or lati jo yen sir ero lo awa na so mu pe ko kan file ko ma wo ipe yen po sa in fact a lot almost 7 people including Awi Konko the highly respected Awi Konko not to reply because ipe yen na won tun fi si Awi Konko na be yen lo je ka won lopa ma mu yen to ma eni kan se pe fe mi e to se fun dokin na o le to ku leyin won won ku tele ra won ni won ku tele ra won ni e to se fun dokin na bo na pe ti mo so e o ma to dun won ti mo lo ya we pe ati wo alawoku ni o ma to dun tori oni ko be pa se ma jade o ro pe body o mo ni ko ara ko comments ni se pe fe mi to ba de ke mi lara emi o ni en te bi o te ni respond ma emi na ni ka mo ni comments ni po ba ti won en because o to should be me kilo wan di kini ajo ko ni ajo mo npa ni ka jo be si face ara wa kilo le nbe so arapa ma ko sanitize de yoruba na niyan because ta ba gba graduation na fi akọ na agbudo wipe awa pata won were de abi a were ore buku na ben sir so ba le pe before then na ma ko wipe we ka ko ka ko wipe we kile yoruba ti ka ti ko toro na ka mo ko ka mo ma le so that is it oga o oga sir oga kila advice e be fun awon to gbe won awon bloggers because there's another problem to lo lo won sin come as so pe eleji owo there is a popular blogger in London then ki mo si in Simon Badejo olorun lo gidigidi won ko wo jo ngba kan wo yen po almost 33 million elo ni wo yen 40,000 pounds 42,000 pounds wo yen ti pe ko de pin na on your is ni confused chief igbowo awon bi woman ton pe ni she yes board won pe ni so bi a mo rin fe jowo yen ni o ti jowo yen ni o ele jowo yen ni gogo won lo bere si so ibun yeye dara ina gbenu si ngba yen pawon kan jowo yen pawon kan ti jowo yen meanwhile go fund me o ti release owo to dawon yen fe se due diligence
laarin ibe na ni won ni asiri eni to tun ba Sunday Igbo Chief Sunday Igbo sise yen won ko iki media asiri to tu but eventually woman e binu o de fi binu so be ki go for me ko dawo pada fun gbogbo awon ton ti dawo so awon ton jajagbara yi ki lo de je pa awon yan ma nfi oro te tori Chief Igbo na o da gbe 100 dada ngba yen won kan fun on information to wrong won ni a o le ni morin no ti je owo ti se kini kan ki la advice be fun awon ton ma so so ku so yi to je pe won ki n gbe ton ki n ton ki n farabalẹ wo ti to won to da nkan ru because o da gbe kini e fi Chief Igbo seyin die ase ti won ba ni pe awon kan je owo mi si nbe mi so pe be yin ṣùgbọ́n tó bá ní wọn ò tún jí owó mi sọ pé kó o tún níbẹ̀ bákan náà torí ìdí sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tá a ṣe rally kan ní ọjọ́ ta rally Yorùbá Nation yẹn ni last rally tí a fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ tí ó di wàhálà tí cp sọ pé àwọn ní alákàṣe rally yẹn ok láìpẹ́ láìpẹ́ and that is July 3rd kó tó di pọ́n arrest and that is July 3rd kó tó arrest ìgbòho rally yẹn mo wà nítòsí rally yẹn mo ti ní káwọn boys ń fọ́ ní sí rally yẹn ni àwọn ọgọ́ ọlọ́pàá kan pè mí láti police command ẹ tó dẹ̀ pè mí yẹn ọ̀gá ọlọ́pàá gidi ni ó dẹ̀ jẹ́ tó pé ó mọ̀ mí dáadáa ó wá ń béèrè sọ wípé wọ́n ní a fẹ́ ṣe rally pé fún èmi gan bọ̀ bẹ́ẹ̀ fún èmi gan èmi gan mo fẹ́ wò sí rally yẹn mo ní ló sọ ó ní tó sọ pé nínú àwájú gan sí gan mo ní ẹni dẹ mo bá ní ẹni ṣe jẹ pé pé ẹni tó kàn ó lẹ́ni ẹni pé òun ni wọ́n kọ́kọ́ fi ṣe coordinator Yorùbá Nation local government òun onímọ̀ tó wọn kọ́ dé tó kó yànjọ tán wọn àgbà lọ́wọ́ wọn gbé fẹ́lẹ̀ mi ara yẹn wá ta ó wá lọ líì gbogbo secret wọn fún àwọn state ó ní ẹ̀gán ló sọ pé nígbà tó ń sọ gan ó ní kò mẹ́pọ̀ iná ń bà mí lọ́wọ́ ó ní láti bọ́ sí ọnú iná ọ̀fíìsì láti pè mí pé ó dá kí n jọ pé túmọ̀ pé òun mọ́lé òun mọ̀nà ló kì í jọ kí n má yìn bọ̀ mo àwọn òfìṣẹ́ máa ní káwọn bọ́ọ̀sì níbi ìtura ni kò lè pọ̀ sí bọ̀ ok èmi náà ti dámọ̀ èmi náà kò lè ní kí láàlì máa wòdì ok ẹ̀yin bọ́ọ̀sì ẹ fọ́ ni nínú rally yẹn wọ́n arrest ọmọ mẹ́mbà mi méjì they are from Agbo Iketu that's Kòsọ̀fẹ́ area wọ́n wà náà tán gbọdọ̀ sí pàǹtì owó tí ẹgbẹ́ wa ná lórí case àwọn ọmọ yẹn almost 500,000 naira Jesus Christ nígbà tán wá release àwọn ọmọ yẹn ni wọ́n wá address àwọn ọmọ yẹn ni wọ́n sọ pé àwọn Yorùbá Nation from abroad wọ́n release owó fún detention ẹgbẹ́ kan fi bẹ́ẹ̀lì wọn bọ̀ àwọn tán kówó fún wọn kówó yẹn lẹ̀ káì débi pé ẹbí oníkálukú àbẹ̀ sí ná ń wá owó èmi ọmọ tàwọn tó kọ tèmi lèmi ń sọ tó kàn mí lèmi ń sọ o ga ọ wọn bàtà wọn ní pé wọn á release àwọn ọmọ yẹn tán àwọn ọmọ tí wọn sọ ikú tó wọn sọ àdéhùn sàmọ pé wọn ní kan fún ọ ní 1.5 million naira each láti lè fi encourage wọn yes so in case of another rally kábẹ̀ kọ́ máa discourage to motivate them to tell them that they did the right thing ṣe bí pé 1,000 náà fáwọn ọmọdé irọ́ o 1.5 million to 1,000 naira they give them 1,000 kan fún mọ́tò lọ́lé àbólórí burúkú làwọn orí èèyàn bẹ́ẹ̀ ni kínní yẹn wọ̀n sí àwọn ìdásọ̀ fún àwọn 1.5 million to 1,000 naira bẹ́ẹ̀ ni so ìyẹn ni sọ pé ṣùgbọ́n sọ pé àwọn kan ò kówó jẹ ṣe bá àwọn kan náà kówó yẹn fún adẹ̀mọ́ náà tán dákọ́ kan kówó fún àfọwọ́kọ̀bọ̀ wọn láṣìírí alákọ̀ọ́kọ́ nìyẹn ṣé ìgbà tó tó stage kan mo gẹ̀ tún ní pé wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán láwọn bloggers nínú náà ń wọ́pọ̀ account wọ́n forúkọ Yorùbá Nation fi ń gba fund sales tax nísìnyí wọ́n wá padà sọ kínní yẹn di ìtajà tẹran èmi mo sọ lẹ́ẹ̀kan pé kò yẹ kí wọ́n jà ó yẹ kán play maturity ṣé láwọn tán pariwo bí àwọn tí wọn ò rówó gbà náà pariwo síta yẹn o àwọn tó rówó gbò ó pariwo o then Sunday Igbo kẹ̀dẹ̀rẹ́ ó jẹ́ nǹkan tó kó máa ń trust èèyàn gan ó bí ìlúpútọ̀ kan mo sọ fún mo ní trust nobody yes a wà ní meeting kan jọ yẹn máa ń sọ fún bàbá prof wà ń bẹ̀ prof Banja Akintoye wọ́n sọ fún mi bàbá ń dákẹ́ inú ẹ gbogbo ọta jókòó ẹta sọ òdọgba gbogbo akọ nínú wa wà ní struggle mind wa ní struggle yìí bínú tiẹ ṣe ló ti ń sọrọ láti búra kí la bú ẹ lóbi ò ní kọsán má dò bẹẹni sà ilé máa bẹ́ẹ̀ lómi kò sí ní tó kàn bẹẹni sà wàá ba nǹkan jẹ
o loju gbogbo ero ko la pe yan la pe en to ba jara to ba fe se pelu wa wa we don't need to force anybody de pe akan to ko fe ma tun ma so awon kan mi ti o ye ko so kosa binu te de se ri o se so sita so la ni pe boya pe no awon eyan kan so mo kowo je ohun ko je I don't know mi sin be o awon to de ja awon point mo to wa pelu e mi gbo lenu won ni pe won lenu kan kowo je nkan kowo je then I am apply maturity en ta ba ko lo ta ba gbe si bi kan ti to ti ri ko pe ko to wa ni ke owo to ba kowo je iyen lo ti ko je ko ni mi ni gba a mu fa pe lo struggle wa ni I'm fired. Even though Gani himself, or Rocco Gani Kowo Je, Bolo Jacob on issue, or Rocco Gani involved in full partisan politics in Koto Fatafi soon Gani. Who's in comedy? A low lover in the Tabaf Tomar, you know my woe, look at the Ferco, a boto Kobilon, a Rosiboti Nata, Opera, then took on Toro. Se bi awon European to ko jo gbogbo owo na do deja gbon le ba ton dawo ton dawo ton dawo to ko gbo je tan ti won rakan ti se ga de gba gbo owo o dija o dija e bi bilance to n gba bo ti na tan kilo achievement ga ni kilo achieve so ti ni industry abo ti ni company ni kilo ni o ni o establish pure water company o se gbo pure water jo kon truck kan tan se pure water ita yin de be si o de gbo omi ye lo bonu esa tawunyin tawunji ke Jesus Christ tawunji gbogbo nu mi gbogbo pure water yen Jesus odua pure water be something pure water Jesus o esa bi se o esa bi paint and manufacture kini Jesus o fi ana sibe baba yawe stepfather yawe o fi sibe won run for 6 months o ko lapse o se trailer o ta gbogbo je last ni ki wa ni kini is a copy beggar o ko so video wo se to ba se olu mo gbe bi nkan to lo ni company kan register company kan ni kini nkan kan so here to register company yen igba to fe ba contract papla lo Jonathan lo register company yen awon to ba register mo ku won la mo na amo won iwa lai won ti a fi na ba kekun ke confirm won la on guide pipelines ah gbogbo omo popo omo ni o ma ni o salary gba amo tan pa sibe gan so gba so se won on compensate won ni abi eyan to ko mo lo so didi ondo for political rally tan pa amo tan jo moto ti o fun ko bo because of 20 million naira Jesus ton ko e ju ton yo ba kan ko against yo ba kan ton ni ko lo fade ilu kan ni owo beni o ga o so okay I don't know the close ele o de gbowo yen o de gbowo yen ni o warehouse o de komi de komi so ki da to ba pe ri lo yo ba person ni se o ye baba fashion to fi tai laye mi le gbo mi gbo pe fade community kan to je le yoruba ri baba fashion of course because of money fendi fashion of course gani no ni problem ko si bi to ti le gbowo ko si nti o le ko to ba pon to ba fun leyin apon la kilo achieve o ra le 75 million so mo le inu almost 2.5 billion yo kun ko bodo ko si o fi se sina o fe do mo mun tata o gbe lo si fi advance ma se to ba fe do to ba fun to ba gbe si fan gbe o travel o le o le gba ko bo sun o n bo enenu fe lo si France o de ko wo to e ko fi re gbogbo mo egbe awon ti a nje awon to n ko cri festival every day every month three festival in a month sometimes emi run pa kiri ni emi si kan ti do atope don se to e ko fi e ko fi o le ta ko fi e pa won emi fi ta ko fi e pa won o de ko wo yo de ko lo fi se se na ki da abroad sebi ẹran pe sebi ẹran pe leader ni so ko de ko so ko de ko de ko de ko de for rare ebo awon to de n pe to ni gani n ja fun o n ja fun freedom yoruba gani fun e ti declare pe o le I can no longer fight for yoruba struggle anymore o so openly ni o ge o so openly ni se ko so n koro ni me 30 2016 May 30, 2016. Ni akure ni UJ secretary ni UJ. Ni akure. Yeah. No so o so fun ni ni. O ni akale no nga for fight for Yoruba, you for you fight for Yoruba cause. Thank you.
So e wa so mi gran pe ro lo wa pa kun fight for Yoruba nation lo wa pa kere o ki jo to wa mo Sunday Gbonsin kini achievement gani kilo achieve o ga o kini impact gani ni Yoruba ni Yoruba Yoruba struggle Yoruba struggle Yoruba agitation of course kini Yoruba national agitation da to n bu to n se pe fun o wa na to contribute to ton fi ton fi ra o kada ton gbe le lowo on fun Sunday na kada pe tori gbogbo ton wo ko ton wo o be si ba won ja o se ma fun Sunday ni ma se tun woni fun ona on de fe ro kada be wa on tu boni okada mewa mewa motorcycle mewa mewa e wa so fun kilo kilo fi se dara wa wa e dara wa ni o wa ni to da wo okada yan londe wa wa odije pe to po to yen lewu ma yen lori nigba ti wo obi mo te to ga won obi mo to ga ba bi to ba te se re ga koso kan ma se to ba te lo to ba lo abi o ti me to n se me ti o ti so sin pe awon mo se pe ni àwọn dẹ̀ gbúdọ̀ ṣe pé so túmọ̀ sí pé directive tó fún ọwọ́ náà ṣe lórí ẹnkan tí ìgbẹ́rún tó sọ nìyẹn wàá bí ìsáka tó sọ nìyẹn ìkọ́tẹ̀ wà nù wọn tó bá sọ ẹni ó sọ ẹni ẹni ẹ̀hún bí ọ̀ṣẹ́ báyìí ẹ̀yẹ́ wà ní sáìdì ọ̀nà k2 ẹ̀yẹ́ tó nù kọ́ dẹ́tọ̀ opc sáàmù opc court member dẹ̀ tún ni wọ́n tó pa mọ̀ pé fat ni ẹ́ ọmọ ẹ̀yẹ ni ẹ́ ẹyẹ ni wọn da irúpọ̀ mọ́ṣápá ẹ òwa ń bẹ nìkan òwa náà wá dúró òun ṣe pé ìwọ tẹ pé o ní rírun o nìkankan. ó ká o kó má tẹ lọ da ìsàn sí wọn lára ìgbì tó ń ṣe kiri ẹ mọ ṣe pé ó pọ́sù kórì dára kó má kórì ẹ má strong dáadáa èmi nìkan wá ṣe pé fún wọn á mọ̀ pé òkú tó bá sọ wọ́pọ̀lọpọ̀ pẹ́ sọmọ ni àrígirígi tó bá ṣẹ́gi rẹ ló máa ṣẹlẹ̀ lórí dókítà ìjọba jẹ́ ò má jìn lórí ara ẹ̀ ni tó bá nù àwọn ẹ̀rọ kankan kókó ológun mo sọ fún yín mo sọ fún ẹfà táì bẹ́ẹ̀ ṣáà ó yẹ kálàgì tiẹ̀ aláàfi tiẹ̀ fún kó tiẹ̀ ṣe tẹ́sítì fún wa kó tiẹ̀ pé gbọ́ta pé a ní fáìtà yìí kó tiẹ̀ pé kó tiẹ̀ ká tiẹ̀ bára wa jà díẹ̀ kápá ọ sínú igbó kan àtijọ́ máa ń dágbára wò ni. ẹ̀rú bá wa nǹkan tàtẹ̀ tí rita tún ti gbọ́ sà nípa yín sà ọmọ dágbára wò ni so kọ́ sagbára tí gani bá ní kájọ proof ẹ̀ fúnra wa ẹ̀mẹ́ta bí ẹ̀mẹjì bí ẹ̀mẹ́ta ló ti kó sí mi lọ́wọ́ tako wọn rán mi pé wọn rán mi kí n assassinate àti assassinate ẹ̀dá kí ni mélòó lè ra ẹ̀ wú ìsì tó bá rán tó bá gbàgbé màrán létí ọjọ́ kan a ṣe yorùbá summit kan nìbàdàn ní adamasi gbàǹbàdàn àwọn pdp bàtà lébèrè àwọn kan pdp ni wọn organize program yẹn can you imagine àwọn fẹmi fani káyọdé and others bàtí ètè ìdí àdìgàn fẹmi fani káyọdé ti máa déṣọ àjọ yẹn òun sọ pé you don't want restructuring you want to do the public do this do that kò sébù tó bu apc tó tó bu bàrí tán òun ló padà tó náà sàbọ̀nà àbárí sí. ìyẹn fẹmi fani káyọdé. of course ó jẹ́ kọ́ yorùbá tiẹ̀ súyàn tàlàtà fàáfẹ́ tẹ̀ náà leaders wà. in fact orí yẹn fọ́ mi ní sá. àwa débẹ̀ tán wa wọ́n bá débẹ̀ gani bá débẹ̀ pé tó náà fowó rìn pé kí n kó òdùn máa kí kọ́ náà bá fọ́nú kẹ́ pé kọ́ má jẹ́ ká wọnú fẹ́ni o ní ọ̀sibọ́gbọ́n bá kí pé àwọn làwọn yìí fáìtì wọn tí wọn kì í sọ ọmọ yorùbá ni àwọn làwọn yìí fáìtì wọn tí wọn dé wà èmi gan gbàtí mi gan wá jókòó tó máa yára sí pé ah àìpò mọ̀ pé political something àwọn ẹ̀mẹ́ta ọ̀fẹ́ pdp náà ọ̀gá ìpínlẹ̀ ìgbà máa wọ̀ ọmọ àlọ́kọ yìí mẹ́rin at the end of the day gani ní káwọn ọmọ ẹ̀ kàn attack nígbà tí mo lọ kàn attack yín kẹ settlement kàn attack ní adamasi gbàmù sọ yìí ọ̀nà fífẹ̀ bàbá ọ̀nà fífẹ̀ dáadẹ́ àwọn bá pọ̀ rẹpẹtẹ
ibe mo ti tawon ba joko awon ba to ibadan fi je ngba a ti mo fi je ngba awon le kan ba lugo won e lati ni ki segun to attack na ni segun na lo fun lo fun lowo oni ko lo ma 20,000 naira ko ma fa awon baba yen o to wo lowe o o ko abi ta lo ma photo ni gba ma joko ma wo bayi baba wo tun ba gbe gbe dane awon wa nbe jona lo mo de ki won o de se ma ki mi de ki e ma ten ja ki lo fe careful fun kini ki ke ko tun lo fi rope npe ko mo wa nbe o ya mi le mi de ki bo se ko mi na bo se bi kon kon attack but martin lo mi na wa politics pelu won baba fe ba la abaye ka communicate lowo mo ko so ba yan bi pe eja lo ta ma move by adenu gate na me na ba ko bonde na ba face lo ah inu bi ba ah a se kon yoba lowo eni ka ma bon titi ba ni ki awon mo mi bi mi ko le ti pe a po ta wa be pa mi o la wa be to sa ronu pe ni bi kan yoba se mo tun mo ma tun ja nbe ni aba loke o eh sa ko fa wa o bi o ti yibon fun wa se na yibon fun ra won emi o wa mo nkan te wa nu won opolu kan wa nu won re mi ti eni ngba kan iyan wa ni keja ba ori jeje bayi iyan ri jeje bayi o wa nkeja won pe se mi ni na ba iyan ti ko wa ni ba ti eni iyan bi o bo se woju bi ko le ba mi soro o lati ma ba kan awon ara so pe eju e ma lo kọsa emi ti ro pe ba se dito geje ka kan duro ka be se face gbo won to ma bo se nbo yen pe ija mi dojo ona ka lo ja outside the stadium ka lo ja nbe ni ba be se nbe pe kan to kan be pe ka ma ja pe awon meji ti ku la ni awon meji ku ke ba ti ma fi de Eko mo ti di petition lo CP on to cause against me pela awon pela awon meji emi sina ko pelu dora pelu face mo to cause against wa lo CP you can report to Sibadan kan arrest wa ah a de ri pe da pe CP yen ah ma ti gbowo keke lo nsele o ga o asa di pe asa fa kin gba yen but that very day ti an bo se yin mo gba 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 bayi gani kanle straight ni the other side ona gate kan to jade sona sabo ibe gani gba sa lo awa ro po nbo lona o nbo lona to gate po nbo le koni nse lo gbona yin lo gbona yo lo oyo lo sa lo adoro gba ta ri bo be sin be wa laptop da to wa seko are sa elekeji are elekeji elekeji a pade ni yoruba ji ti foro ni kenne ni baba wo lowo awon ba peju sibe olubadan was there baba won na fi fe wa nbe eh omololoyan mani oba po epete nbe gani lo gbe yide gani was the first fellow ko sa ko me iba to gbo ton le ko fe se si pe mo wo nu oro gba bayi ti gani ni tori bayi mo a gba re o balẹ mo emi lo wa dide mo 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 na wa wonu toilet mo lo mo nbo ko le ma ri mi pe yes I'm here mo wa pe awon lopa tan ko sibe o pose ka ja o oro piece to piece ni ko kan yen ma da si o ta ba ja dada tan e pada wa arrest wa eni fa e ba e ti ma fight wa ni gbo wa ni bi tan sa lo eni fight wa but a ma para o pose ka para wa ja o ba be si reinforce o ba pa awon eranko ko to ni ni jebu odi ni gele kan ka ke wa npe gbo won awon ko ran wole mo ta ide ta awon ti pe awon ga awon to ko awon ni ja lo na wa lo ijoko yi o ba se ni oga da pe awon ma sa lo dali ni first pet ko sa ko me jo awon na to na awon to la jo ni wa ni ah se pe wo bo yi e to ka pa bo e si wa sa a je were mo ko ye e gba de ni ogun were ni bo ta je ta je ta ja ndu oh my god nigba ti bi ti de bayi to ti n gbon iyen tun ja si kota mo awon pe ode awon mo de ti sa ko dopo ko la awon fi be ja awon fi okan be ja so ki wa but my question is that yes sir ki la fe attack ara wa o ga o ki la n bara ba ja fun se bi ki le yoruba toro ko tuba ko tu se la ben sir there is a common enemy in the corner. Yeah, the common enemy. Yes. To ki wa ni gbogbo ogun ta gba ta ba ni ka doju e ko. Because awon yan te nbere ngba ton gbe afose jade won ni e se lo afose ke fi pa boko haram. La afose da won logun jare. Won se fi afose pa won. Ani won o di ogun afose ja. Mo ni drama won se theater ni jare. Ah, daru boko bere daru boko ni. E pe pati da na to no de la yan sin. To no la afose won na se kini. Won na se yin. Eruba. Won to fe ko sele ni won fe keruba na ni. Ka won pa po se kankan ko jade film. Back to send am afi se fun won. No to tabada se de gonogo e bi na fi sun. So moto tun ja ma de gbeyin ma gbe la lady ndun
n to so fun won ni ma re yan ta ma re ma segun ta ma re ni emi ma re igbogbo awon ma ta kala gbogbo won mo kon won gani kan wa ni safu ni gani lo fashion fi goke ni ben sir emi gani le mi na ma fi tegun goke either by force by fire gani ma fi tegun goke mo so pun le ko na ma gbo mo mo ri safu life e na ni tin ba pa gani mo le ma goke tin ba pa gani ta mo ko tu fi ma se competition pelu reason gogo ni tin ba attack to ba ga ni ba ku le ni ta ni o ku ti fe ba si gbo igba ti moto won tun ja sunu gota that mi driver tin lo won tun gbo ta ni mo tun fe ba fa e ho la re ona ti ga ni ba ti ga ni ba tin ba pa ga ta ni ba fa mi nja ti pa ga ni pa fun ise owo elenu lo ma pe le na ise owa re lo ma pa te ga ni ba to wa po lohun tun ba si ga ni ma sesin access na ya access na run access ka gbo do word gbo bi ti njo kin na na enikan eni olorin kan korin kan atata nkan joja ori tinu ba biun olu ari kolikton ko keni keni ye ki keke mole keke ko fi travel around the world just like ajala travel mi wa ba ja number wi o mi ba ja ajala yen ba wi o eni le so be ko ari ko fi travel around the world no yen oku he died broke according to the story my brother after traveling around the world my brother yes, I don't have a day sorry sir after oro ayajo loro after the ayajo yen kilo pada gbe ajala won ko gbo bi ti baba yen njo ti mo baba yen pelu to rin kiri pelu ko to won gba to united mo ni bariga ni ai bariga lo jam ko ja lo ja bule bariga pelu omo omo e kiri bai mo fe ma gbo meji pe disaje la travel to the world ori e me pe to ba mu yen te ba bo mi loju ti ran sunkun to sunkun to sunkun o dunide o dunide ori n to se fun mu eni to ko njo na o dun ah o wa ti ba binu to ba ba bi mi ni tan ma ni ke ni ki keke mo ko fi travel the world o pada ri be emi ye le mi so le pe gani ma sesin adabi ti to ni mu sesin pe adabi te pe gani to ba gbero re pelu le yoruba nikan lo ku se to ba ni ero ki se yoruba nikan lo ku nibi ta ba de jo teni ni ta wa ta ba de jo teni nsin gbogbo ọmọ ala fún ìdarí lẹkọ pẹlọwọ pẹlú gbogbo ẹ táwọn ibi bá kó bọ̀ndé àwọn òkúta bá yìnbọn yẹn kò lè rìn ẹ tó bá ti jẹ́ wọn tó bá tó wà lórí òótọ́ ó ní bó ṣe lè gbà bọ̀ yẹn lọ́wọ́ wọn ó ní bó ṣe lè dìsáàmù wọn wọn la kọ́ gbogbo ẹ̀ là wá kọ́ àwọn ọta tó ń gbìn kùtù wọlé gé ó yẹ ká tó máa fún ní mọ́ knowledge ṣùgbọ́n tá a bá ṣe irú ẹ̀ tí gani bá fi lérí káṣọ̀ pé báyìí mo ti ní ìbẹ̀rẹ̀ nìyẹn ìgbádùn òdi rò fún mi n tí mo sọ pé abúdọ̀ tó kù ká unite ni then my message fún àwọn bloggers wa ni pé pẹ̀lú àwọn ọ̀dà odua nations tó kù màá bẹ̀yìn torí ọlọ́run mo fẹ́ sọ̀tọ̀ kan bàbá mi sọ̀tọ̀ kan fún mi torí kò ṣojú mi bàbá mi ló sọ̀tọ̀ yẹn bàbá mi ní orí ní nídòmí wọn nílùú ọ̀dọ̀ wọn tí wọ́n tán jọba sí wọ́n náà fámìlì méjì wọ́n ń jà sí ọ̀rọ̀ ilẹ̀ wọ́n ń jà sí property but wọ́n ń jà sí àwọn property ilẹ̀ ìsílẹ̀ ilẹ̀ ṣá ilẹ̀ náà ń jà sí virgin land ni wọ́n wá ní ọwọ́ wa meeting family meeting ọmọ kan wá dìde ó wá ń bú olórí ẹbí tó jọ olórí ẹbí wọn ó ń bú bàbá yẹn pé bàbá olóò kọ́tọ̀kọ́tọ̀ rẹ̀ sọ lẹ́nu pé ká ní sùúrù ká ní sùúrù sùúrù èsì wo la máa ní fún mi kankan kan pé ẹ jẹ́ pọ́ ọmọ ọ dàpọ̀ ọmọ àlè gan tẹ ní bàbá ọmọ àlè ní yín bàbá yẹn ní olébi ọmọ àlè yẹsẹ ọmọ àlè ní yín màá wá jẹ ọmọ àlè fún ẹ wọn rò pé bàbá yẹn máa sa oògùn á pa ọmọ yẹn ni àwọn àgbààgbà ilé ọbẹ̀ sí ni bẹ bàbá ọmọbẹ kò dẹ̀ sí bó ṣe máa ṣe kéèsì déwà ń court kò dẹ̀ sí máa ṣe kéèsì olórí ẹbí ò ní sínú kéèsì olórí ẹbí wá wọnú àpótí ìdájọ́ wọn wá ní kó wá witness pé ṣé àwọn ẹbí wọn ló ní ilẹ̀ àbí the other family bàbá yẹn gbàgbọ́ yẹn máa sọ̀rọ̀ ó ní ìyẹn táwọn ń jà ẹjẹ́ bí làwọn ń jà àwọn other family àwọn náà ní gbogbo properties yẹn alájọ́dẹ̀ rule straight pé ọ̀rọ̀ tí àwọn gbọ́ lẹ́nu olórí ẹbí ò ní final wọ́n wá délé bàbá kí ni tẹ ṣe báyìí ó ní ṣe wọ́n lórí ẹbí ni mí ó ní kí ni éèjì mi I'm close to 80 ọdún mi ò ló kù fóun property àwọn ń fàìtì fún yìí ó ní ṣé mi ò lóun fẹ́ jẹnu property yìí tirú eléyìí bàbá bàbá bẹ́ẹ̀ ló àtẹ̀jọ́ jẹ́gbẹ́ tó ń pè òun ní ọmọ àlè ó lòun á fi wọ ọmọ àlè wọn á fi wọ́n nìyẹn
on property oni awon kon ma je property Jesus Christ. Oh my God, oh my God. Bon se rule o, I just rule against the one here. Oba yen se wa pe meeting, o wa be awon other fan pe gbogbo ilu awon mo pe nkan le ni awon ile odo ni le bo iwa ta awon mo yin ku je ko ba se ba fun yin bo ti gba judgment but o nbe yin e se ni 3070 e ma fa am family 30 ke ma mu 70 won de gba si baba yin lenu won de gbe pa si court court just stamp pe okay awon to compromise just the judgment awon na awon bi e fi ni to ko bo le ni sin so itan yen tun mo si wi pe ki awon omo wa kan se suru most of the bloggers wa en to ba ma mo bo a se bi obo ni eye attack awon leaders wa ye bu e ma ye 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 won mo gbogbo awon oba gbogbo awon oloselu e ma e fi won le olorun oba adajo nigba ti won ma na June 12 1993 ayemoye politicians lo faragba emi tam ye imi gan de ni kini yen lorun potuku kare lomi forever forever awon bi elder oye ile lesa adoku ah de se meeting ko de se ton jo pisi ngba yen ta fi lon yale ni kokan ta lo fi siti won ngba yen ben sir ise wo ni kaluku itan ojoji won ojo ojo kan bo be nigba en sars ben sir lodun to koja yi won lo lutu odo ma senator kan ni ibadan o lo won lo ko fisa won pa yin pa mi kan to be to ko fa o to senator folarin kan ni folarin lo ni ko folarin e won lo gbe transfer ba to lose election wa to ko fun awon yen to lo lose specific kan ben sir gbogbo na awon yen lutu na yin fit in to de fa ngba yin pe awon to wa determined lo sogu yen o ten sogu ni can you stop the opc join ni yes se be ma yin bon ni yes to ba tin pe tin yibon omo piso re ki poju yibon te ba tin pe tin pe nkan yan meji legbe wa bayi be ni boss wa no ma dide sugbon gba yen a ri pe oro ensas yen o lowo awon kan ninu even though ko tatka lo lowo ga ninu tori ga ni pelu Nnamdi Kanu won se meeting ti Nnamdi Kanu so fun ga ni to pe kolo ma attack awon yoruba mostly awon tinubu and co pe to ma tin attack won pe so wa le wa force lati jagun se bi an se jagun ni yen ko ko lo to won be ni ga ni tun wa ba de bi kan tun wa indict mi o tun wa lo won wa lo bug Twitter Sanwo-Olu won lati ko sibe pe Sanwo-Olu pe bi pe o send sawon kan pe e ma worry mo ti ko so pelu OPC ni era president won ma wa ama lo clear awon protesters nsin ma clear won danu ma se gbogbo e olorun ba o oluwa mo se na sawon to wa in diaspora ngba yen awon lady canadas awon lady bi anadas won ni kisa ni suki ma bi eyan buruku ma wa laye so that is gani half evidence Jesus Christ just listen so in that case e odo si n bo loluwa wi ti a ba se suru pelu won ogun to he wa gbogun di gbogun wa ogun wa ta o loju wa ogun loju wa wa ta fun elomi pe afrata ba te manage awon mo ta bile wa seru ni o e je ka be won ka to so ka pass di won on to mode baro yan sakara won mode nikan ko awon kan ta pe ton ba fagba lagba ton ba tagba won ba gbagba mora a jo awon kankan tipa ta ba kan ko ti kan attack him awon ti ri pe ah enemy mi je fa awon mo ma je ki gba bi mo fe gba so gbogbo na awon de ma block yin ni won de ni influence ju wa lo won ni influence political influence ju wa lo se ri eso kan le kan te ni baba de ma jo so pe if ti 2023 whatever ben sir tomba support at new if the to ballet the social nigeria yes sir o post nigeria ko split ben sir ko strong be nkan ta gan be lohun fun ni yen àdúrà tèmi ni wípé kọ́nà jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí àwọn ta jẹ́ mẹ́ẹ̀kọ́ ló lágbàtà lè fi pín nàìjíríà kò sí ẹ̀kan wa tó ní ìbẹ̀rẹ̀ kan báyìí lọ́wọ́ àwọn ti pa ìrírásán náà pa ṣe rí àwọn tán dàrú tán da ọgbẹ́ ẹ̀rú tán dán pín ara wọn olùwẹ́ náà ló máa ti dàrú kí n bí padà sí history yes sir nígbà tí Aye, I went last time. 83, 84. 83 ko.
Okay, sir. I'm talking of 60s. Okay, 60s. Oh, sorry, sir. Sorry, sir. Sorry, sir. Yes, 60s. No, yeah, 60s. Now you wait, 60s. Yes, yes. She back it on our way, Lanja. Yes, sir. First of all, say, I get all that. Àwọn ò ní gbà ọ́nẹ́bẹ̀sí bẹ̀rẹ̀ wà ẹ̀tẹ̀ ọ́nẹ́bẹ̀sí fèsì àwọn tó jẹ́ gúpa kíntọ́lá kíló fà wà láàrín ìgbà yẹn ọ̀rọ̀ òṣèlú náà ni àwọn olùdálẹ̀ àwọn ara wọn náà ni bẹ́ẹ̀ni sir June 12 kíló dálẹ̀ àwọn wíìsù náà ló dálẹ̀ ara ní wọn náà ni bẹ́ẹ̀ni sir even the answers àwọn tí wọ́n pa ọmọ ṣìfọ́ ọmọ ọba àbí ọmọ somebody kan tó wà recognize ní níbi ẹ̀dọ́ ló kàn sí ensars so ó tún kò sí nǹkan tí mẹ̀kúnnù fẹ́ dá ṣe tí wàá ní pé ká máa prepare kalẹ̀ ká máa pọnmi lẹ́dùn ìgbé ẹ jẹ́ ká dẹ̀ súnmọ́ àwọn bàbá yìí ká tàn wọ́n n tó bá lọ́wọ́ ká gbà lọ́wọ́ wọn ọ̀nà ọmọ ọkọ tí ó tó fẹ́ gba bírè tó fẹ́ jẹ bírèdì tó náà fi ṣọṣẹ́ sílé àbí ṣọṣẹ́ bẹ́ẹ̀nsà ìwọ ọmọ oko tó wọ́n náà fẹ́ gba ṣu wọ́n náà máa ra bẹ́ẹ̀ dá tuyì bẹ́ẹ̀nsà kí wọ́n á kó fọ́ ọmọ oko tó gba ṣu náà àwọn pípẹ́ ìdẹ́ká máa mí rárá ní àti balaba jà rárá ìgbà tó bá gbowó tó gbowó kọ́dà àti ẹ̀ nìyẹn sẹ́sítà nísìn so ìyànà very sure tinubu tó ń dá bàbá adébánjọ lóyìn pé àwo lọ́wọ́ pípí ara ẹ̀ ní tiẹ̀ yé o tinubu náà kàn kì í ṣe rírọ̀ àyè má ṣe rírọ̀ ẹ̀ náà làwọn pínlẹ̀ fi ronú pé jáà máa gbéjọba fọ́gbọ̀ ẹ̀ ní ìṣá so mo dẹ̀ pé tí nàìjíríà bá máa dàrú mo ń sọ mo dẹ̀ ń sọ ó dẹ̀ dá lójú pé àárín àwọn pípẹ́ náà ló máa ti bẹ̀rẹ̀ nígbà táwọn mú sunday igbòho sí agbára ọlọ́yẹ́sà sí tabala fẹ́ lọ sí ìfowó sí sunday igbòho kì í sọ àwọn ìwé náà ni a máa lọ bá ni àwọn náà ni sir àwọn náà ní influence àwọn bíi jẹrẹ ọbàṣánjọ tí wọn bá lọ bá fàdí káwọdé ní èyí tó bá sọ kọ́ máa wọ ẹ pé sunday igbòho máa jáde next week bọ̀ tó bá dé kò lè perform bó ṣe máa perform à torí ó ló máa go through àwọn kankan ó dẹ̀ ní àwọn kan tó ń go through tí ẹ tí ò sí ń gbé ò lè sọ so àwọn tó ń dá ìdáyà àwọn tó wà ní diaspora tó ń pa àwọn tó ń fa àwọn pípì lówó kán tọ́jú owó wọn sọ́wọ́ owó tó wà lákàntì ẹ̀ kákàntì ẹ̀ kó wà bẹ́ẹ̀ kó wà bó ṣe wà táà tán máa rí sówó ẹ̀ ṣì ń bọ̀ wọ́n máa ń pè mí mi ní ìdíwọ́ ẹ má fún mi lówó ẹ wá sílé ẹ̀ kájọ sọ̀rọ̀ kí ni a ní nìkan báyìí la fẹ́ ẹ bá mi wá nǹkan báyìí la fẹ́ support báyìí la fẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe máa kọ́wọ́ lẹ̀ tí a ní lórí burúkú kó láàrin ẹgbẹ́ yẹn àwọn kan máa jókòó tán máa dòdò pé gbúdọ̀ pin owó ni bẹ́ẹ̀ni sà tẹ bá jẹ́ 30 tó bá pa nǹkan márùn kan lẹ́yìn pé ó dá márùn ìyá ń jẹ yín ẹ̀yin márùn ẹgbà ẹ̀jẹ̀ kọ́ lọ settle family náà pé kí n assist yín ayé owó yẹn ti bàjẹ́ tí wọ́n yí da ego òun bá ṣọ́ra gan tó máa bá yẹ̀ jẹ́ nìyẹn bẹ́ẹ̀ni sà so èmi gan kò jọ́ pé èmi gan wọ́n ń sá fún àwọn owó wèrè yẹn kó má tiẹ̀ tẹ̀mí lọ́wọ́ kó má di pé nǹkan tó máa dẹgbẹ́rú mọ́ràn lọ́wọ́ kò tásìkò bá tó àwọn kan serious money tá bá jagun tá bá ṣẹgun a máa jẹun tó jẹrin lọ ẹ tó wá rówó ẹ̀rú àbá mọ́tà bá rówó fọ̀ náà tẹ́lẹ̀ náà bá ti ń lọ amẹ́ríkà lọ london lọ gbogbo ẹ̀ tó bá yà fọ̀ ndé wà introduce business mi out of that business ẹ̀sẹ̀ mi gan ti struggle wọn bí wọ́n bá sọ̀rọ̀ pé meeting kan ọ̀gá ẹ̀ wá address àwọn kan àwọn máa dípẹ́ wọn wá ní ẹ̀ máa rí the next month next clinic kan mo fẹ́ ṣe meeting náà pè mí máa dé bẹ̀ tán máa tẹ̀ àtúndé bẹ̀ tún jòkó máa ma sọ kátikàti kọ́ mi ní farabalẹ̀ ẹ̀jẹ̀ lè fẹ́ gbé plane ẹ̀sùn travelers sí ghana. so àdè lápẹ́ polúwo a máa burú pààyàn lówó lọ́wọ́ owó yẹn ń bọ̀ tásìkò tó máa yẹ wá lọ́lọ́ máa ti fún wa lọ́wọ́ yẹn. àwọn tó ń lé owó ẹ̀rí bọ́sẹ̀ ń ṣì tó ń ti sọ wọ́n ṣì wà wò irú ẹ̀rú gani. ó ní òun ṣe bẹ́ẹ̀ dè ní yẹ kan gbogbo àwọn southwest governor wọn ò tiẹ̀ congratulate fún bẹ́ẹ̀ dè wù ú sí dè ní ìyàsí bẹ́gà corporate bẹ́gà kínákíná kí wàá yù ṣé mákindé tó fẹ́ kó ẹ̀jẹ̀ tó ń fún ẹ lọ́wọ́ sí kò dẹ́ pé ò lè deliver anything wàá tún parọ́ wà lóní kínní kan thousands member kínní kan million member wọ́n máa tún parọ́ àdéhùn ọ̀dẹ pulling boat ẹnu ọ̀nà lè kọ́ ní tẹ̀gán wàá tún nà ọmọ bẹ́ẹ̀
tori last time to lo ma deliver 6 million for the phone Jonathan police but la bula do APC na mo be so gbe na di game of 41 won ra ma lu 50 won ra 100 won fi rubo ka kiri gbo Nigeria so won le dibo fun na ka gbo 41 ibo la ma lu en fe wa so be ju osun mo mi ni o se seminar ti fun yin to so na to ni ka won egbe ma da 20000 each an fe ra ma lu bi 10 abi mele ko won fe gbo ri fun won obi oko de ni whole time so ma need that if eje ma lu yen we ni I don't go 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 41 level right now Jesus Christ 41 idea no like she Fred Ajudu bo se ma ngba lowo won na niyan bo se ma ngba lowo ni o bo ta won na fun ande ma lo niyan so in this regard e joto olohun e ba be won mi pa na gbo mi sin come ma attack awon leaders mi ko gbo tan pa ta ti kale e je ka lo be won ka ba won soro n ti oye wa ka bi won lere kan fi ye wa nigba ta ba ti n so to ma so so bi ko ton se ma buwa ti abu tinubu o ki kin tinubu ti e se fun wa kan ka ti so se tinubu awon ton wa to wa ni corridor of power won mo meaning power ibi Obasanjo se ya were to ojo lo ri ko make any on negative utterances against Buhari to ba soro ti o ye ko mu ti o mo ro so tan ba gbe iku to po wa lowo won iku to ma fi ti baba ma fi ku sewon wa lowo won won do mo ku to jo para won e to ba won pa wa ilu mo bo ti ko mo ileta si won to mi ilu leta to nko ye e pe freedom opinion ye freedom speech ye ko take step kon e to take last la ya basha to wa sa lo si Kenya tan para ma po ku ye won lo gbo e lo to ma ton lo to de airport won gbo bo ton pe ti so we kan lo fi lo se mo laya basha ki baba so nkan to ma ran lewe again at stage abi ki tinubu ti o awon te po mo bi won mo o ma se ara won ko lo take another step ko di ko support Yoruba agitation from there tan ba gbe awu ta fe gbalẹ nu wa ibuda olo ko to je baba agan ba to bi si kini please ni kalaba please ta lori igbale ro ba ile ara wa la tun jo mo to ara wa la jo igba to ya government na no no pada release fun ra won je ra e ku go won be ni so emi o ba won wi o so need that bu won and I'm very sure won se pada bo wa ba wa tan ba wa de ko no je kan ba wa la ko tan ba tun wa de need that ma ku ri an pe akọ ma bo pe so tan yin tan ba de na we should forward you know iye ta ba mi pe lo to lo to o ani di odua republic elomi gan a ma oju ibi mo so pe ka pe yin ka pe wele loko yawo ko ba ni karolon lo ka pe wele loko yawo ko je karolon lo ni kan ta n pa ona pa monu pe na o na wa bi pe nu pe lo ko ki se pe yoruba o na mo do ibi kan niyan ma ti wa o tori ti eru na ba pe ni òun náà máa ń pa alájọ bí òun náà máa pẹ àdàbí èèyàn mẹrin gbà ní pẹ àdàbí lé lórí tí àdàbí ẹ ṣiṣẹ lé lórí mo ń sọ lẹ́kàn pé kò mórúkọ tó pè ń jẹ tó bá mórúkọ tó pè ń jẹ ni kò ní ṣe pé ṣẹ́stà mi sì bẹ́ẹ̀nsà so ẹ̀mọ́ ìka bọ̀bọ̀ jáwúra mọ́ so asap consile lo èmi ò sọ̀pọ́ọ̀tì mi ìdẹ̀fẹ́ kò dẹ̀wọ̀n mẹ́ káàtàkàrà wa ya n ba yoruba jáde dájá o àmọ kí n kan jáde n ba yoruba ba yoruba yẹn bá lọ bá òun náà bá yẹn sọkùn òbí lórí kínní àwọn náà tó bá ń sọ tó bá ń sọ ẹsẹ wọn sọ sí wa nínú ọrọ kan méjì tó bá sọ a máa rí kankan dídó kó lè hẹpù wa. Nígbà tí bàbá tó wà ní Ogun State former governor Ogun State Amos tó máa kú ní power. Senator Ibiku Lamus. Yes, ó wá ń dọ́fà AK-47-3000. Yorùbá munitions fún CP Ogun State. Tiru yẹn bá wà lọ́wọ́ àwìrì ṣáà ní ọba rẹ̀ jẹ́. Tako bá ní interest yorùbá lọ́kàn yẹn kó mẹ́fì kí ni màá wúlò fún àwọn yorùbá but because of their political interest they ready to do an undo that they meet any party. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ region kan whatever. Regional power. Ọ̀rẹ́sì kò sọ tó kàn wọ́n. Political interest ra wọ́n wà fún ta. So gbogbo ata àti ti fún yorùbá nation yín tà bá ṣọ wa náà wọ́n rẹ́dí wọ́n dà sacrifice wa so ọ̀rọ̀ ọgbọ̀pọ̀lọ mo dẹ̀ yín àwọn odò àníṣe wọ́n tra wọ́n pìyànjú
tori awon na gbo ta paye igba to pe si paro fo drive nation jo kina o drive popo jo kina na ni o tete ye gbo won gba eni lati riru won to ti dide to ti support wa ni my brother yo ba ti bodo ko e ti pe ṣùgbọ́n yóò bá ní kò sígbà tá a dáṣọ tá a rọrùn fi wọ̀ kò sígbà tá a dáṣọ tá a rọrùn fi wọ̀ bẹ́ẹ̀ ni tabasi wà láyé mo ìgbà ara là ń búra so kánjẹ́ká padà sílé ká ṣèwárí ṣàtẹ̀jáṣẹ kíní wa agitation of course tabari ṣàtẹ̀jáṣẹ we now know what next what do we do bọ́ ní wọ́n tẹ́ kọ́ kọ́ ṣe ni pé kọ́kọ́ stop ẹ̀ stop kini eno lati ma attack oba attack awon leaders wa because awon ba tori seri awon ba ko si ba se ma se bo to ni rugbe opolopo won ni o je wi pe awa na la fa ton fi debe yin awon ba ina nigba ti mo npa prejudice awon afa ni wo àwọn aláwọ̀ oníṣẹ̀ṣì gàrí àwọn oníṣẹ̀ṣì níwò bẹ́ẹ̀nsà ni wọ́n ń kọ̀ǹpé tó ń kọ̀ǹpé olú ìwò ẹ̀rín kan pa mí ni pé ẹ̀rọ àpá bí pigo serious ṣe bẹ́ẹ̀ ìrìnà ebínú ìrìnà àfọ̀bàjẹ́ ṣe bẹ́ẹ̀ ìrìnà ìsìn ọgbẹ́ ìrìnà ìmọ̀ ọgbọ́rọ̀ ẹ títí ìwò yàtọ̀ sà kẹ má bínú mo fọwọ́ àtọmọdé lẹ́nu tí ìwò ni wípé wọ́n mú ọkùnrin wá láti Canada ní ọdún yẹn lọ́hùn tí gọ́vnà Arẹ́gbẹ́sọ̀lá wà ń bẹ̀ èèyàn kan ló ṣalá tilẹ̀ yẹn obìnrin náà lọ́gbọ́n ní tọ̀hún bẹ̀dá àfẹ́ dálkà forúkọ̀ bọ́ láṣìírí because ipò ilẹ̀ ẹgbẹ́ tán wà wọ́n dẹ̀ mú abọ́ ọmọ ọba ni ẹnì yìí dára sí mi gẹ́gẹ́ bí obìnrin àgbàlagbà jọ bá mi fi jọba àwọn ìdílé ọba tí mo lọ bá ní may 7 ìyá 2017 ìjọ sunday níjọ yẹn mo lọ bá wọn ní ìwò wọn láwọn ò mọ bí kábíyèsí yẹn ṣe débẹ̀ pé gọ́vnà rauf arẹgbẹsọlá ló gbé síbẹ̀ ìsinyìí kábíyèsí dẹ̀ sì dé nsì ó ní òun ní tòun ó kọ́kọ́ sọ pé emperor lòun ó ń wọ suit lórí oyè ó ń wọ jeans lórí àga àlífà ìgbà tó yá ó tún lòun ti di emir ó nítorí pé òun fẹ́ dàbí àwọn ará òkè ọ̀yà lọ́hùn ìyàwó ẹ̀tẹ̀ sọ fún wa nígbà tí inú bí ìyàwó yẹn tán lé ìyàwó yẹn kúrò palace pé ó lóun tẹ̀ fẹ́ẹ́ fẹ́ ọmọ emir láti kánò ọ anywhere àbí kó balẹ̀ tó jẹ́ inú wọn ìgbà tó yá ó tún lóun ti di ob of ìwò ó tún wọ aṣọ ibo nílé ìtàǹbà boy ó tún wá wọ aṣọ ibo àwọn tó wà wọ bí akábíyèsí má tún ti di ob of ìwò nínú ẹ náà lọ́sọ̀gbọ́n àwọn ti gbé òrìṣà àwọn ti jù kúrò báwọn ti lọ ju òrìṣà kan bí àwọn náà ju òrìṣà yẹn sí odò ọba pé kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà pé orí ni ká bọ̀ ìyẹn làwọn ilé ìwé sọ pé press statement by traditional religion worshippers association state of osun on our position and stance on the recurrent flagrant abuse of power and unguarded statement credited to oba abdulrasheed akanbi àwọn ilé ìwé wọn bẹ̀rẹ̀ sí pé àwọn tí gómìnà tó ọba ṣe nǹkan tí ìgbẹ̀yìn oṣù wà nǹkan tá a bẹ̀rẹ̀ sí níbi àwọn ọmọọṣẹ́ yín ní láti wípé kán jẹ́ ká bá yín sọ̀rọ̀ sàbẹ́ ìgbẹ̀yìn oṣù yìí tí wọn ò bá wá àwọn kan ṣe sí nǹkan tó lùwòsàn àwọn máa máa ṣe bàbá mi wọn láwọn kọ́ làwọn bí síbẹ̀ wọn ò síríọ̀sì kí wọ́n máa ṣe fún